Eke hallelujah ibi ìlà bá wọlé lónìí lábala lérèfé nínú ìròyìn ọlọ́mọ orílẹ̀-èdè náà ní o nígbà tá a fi yọjú lójú fèrèsé ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì la yọjú sí labárí tán fa màálù odidi màálù ní wọ́n fà wọnú ṣọ́ọ̀ṣì òun ní àkàláyé ìgbà tán rúbọ ni tán fi ẹran rúbọ wọn ní àbásọpọ́n fẹ́ rúbọ ni ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni wípé wọ́n wá fi ṣe testimony mo ló tiẹ̀ dá bóyá kan tiẹ̀ kúkú sọ gbogbo ìdá mẹ́wàá tọ́lọ́ ń pa láṣẹ wípé ẹ mú gbogbo ìdá mẹ́wàá yín ló ń jẹ ní gbogbo ẹ̀wà sínú ilé mi tí ò ní jẹ́ tówó mọ́ tí ò ní jẹ́ pé owó náà mọ̀ gbà mọ́ tó jẹ́ wípé gbogbo ohun tó ní kálukú bá ń ṣe ẹni tó jágbẹ̀ yóò kó nǹkan èrè rẹ̀ lọ ṣọ́ọ̀ṣì kò ní jẹ́ pé owó mọ́ ọ̀pọ̀lọpọ̀ ni ó fi bísínẹ́sì ṣọ́ọ̀ṣì ilẹ̀ o ó dáa eléyìí mo fi kí yín káàbọ̀ ó strange lójú tèmi odidi màálù ni mo ní kí n wá fi hàn yín o àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi káàkiri ṣùgbọ́n kò sí ní tẹ́ fọ́lọ́hún tọ́lọ́hún ò ní gbà ó kàn jẹ́ pọ́lọ́hún kọ́ ni ó gbà ọlọ́hún ò ní jẹ màálù àwọn representative ẹ̀ láyé àwọn náà gbà wá dìpẹ́ǹdì wá ti jẹ́ wòlíì rẹ tí ọlọ́run sì ti rán ọ sí tó sì rán òun náà sí ọ ẹ ṣe pẹ̀kínpẹ̀kín ó dá ẹjẹ́ kó ń bẹ̀ kí lẹ́yìn rí sí ọ̀rọ̀ ìyọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ lónìí mo fẹ́ kẹ́ jókòó déédéé ẹ jókòó dáadáa ìròyìn tòní ìròyìn tá a fọkànbalẹ̀ gbọ́ ni òun torí àwọn nǹkan kan jẹyọ àṣírí ìdí tí Amẹ́ríkà tí wọ́n fi ti Nàìjíríà sẹ́gbẹ̀ẹ́ tán fi ń fi ojú Nàìjíríà gbolẹ̀ lórí ọ̀rọ̀ visa àṣírí yẹn ti tú o bẹ́ẹ̀ náà ni mínísítà fún foreign affairs òun ló wá ganu sí máìkì ó sọ dẹ́ndé ọ̀rọ̀ lónìí. ìwáṣọ nìkan ló sọ̀rọ̀ ẹ̀jẹ̀ nǹkan kí n rajà yín sí i ìkànnú àwọn agbẹnusọ ààrẹ Tinubu òun náà ganu sí máìkì wípé ara ń tó fà á tí USA tán fi ń dún mọ̀rùmọ̀rù mọ́ Nàìjíríà tán fi ń pariwo lórí ọ̀rọ̀ visa tán tún gbówó lé àṣàlàyé gbogbo ẹ̀ fún ìlànà ni wípé wọ́n ní wọ́n fẹ́ kó àwọn odidi 300 prisoners àwọn ẹlẹ́wọ̀n wọ́n fẹ́ kó wọn wá sí Nàìjíríà tí kìí ṣe Nàìjíríà nìkan o ẹ mọ̀ fọ́ o pé àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ aláwọ̀ dúdú pé n tó yẹ yín nìyẹn nígbà táwọn ronú yín wọ́n ní dumping yard ní Áfíríkà fáwọn pé Nàìjíríà làwọn ó ti bẹ̀rẹ̀ 300 àwọn ẹlẹ́wọ̀n ibẹ̀ Nàìjíríà ti wá yarí pé kí ló dé àwọn ìṣe dumping yard mo ní ẹ̀ ń ṣe dumping yard ẹ mọ̀ nǹkan kan ọ̀rọ̀ pọ̀ ń bẹ lónìí o àtàwọn nǹkan míì tó tún jẹyọ tí mínísítà yẹn sọ àṣírí bíi méjì ló tú tó gbàǹkọ̀gbàǹkọ̀ dọ̀dọ̀ ọ̀bọ̀dà Báyọ̀ náà sọ̀rọ̀ ẹ mọ̀ pé wọ́n bá ààrẹ Tinubu lọ sí St. Lucia kan tó lọ sí Brazil bẹ́ẹ̀ bá rí ní tí bọ̀dà Báyọ̀ sọ àṣírí kan náà tuntun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lágbà ọ̀dọ́ Shettima lọ bó tẹ àti ẹ̀gbọ́n wọn ní Shettima ti kúrò ní Nàìjíríà ààrẹ Tinubu ti rán lọ sí London pé kórè wo Buhari pé àkànmọ̀jẹ̀ kan fi Buhari lẹ̀ lọ́sípítù pé kórè wo Buhari ṣùgbọ́n ọ̀rọ̀ tí Shettima sọ látànà tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára nípa wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ò láṣẹ láti lé gómìnà torí ó fẹ́ ṣẹlẹ̀ sóun náà nígbà tó jẹ́ gómìnà Borno wọ́n fẹ́ lé òun náà làwọn èèyàn wá fi ọkàn kún èjì wọ́n fi n tó jọra wọn wéra wọn wípé ìbọ̀gá rẹ̀ ló léèyàn ní Rivers ṣùgbọ́n lọ́rọ̀ kan agbẹnusọ Shettima mi ò tiẹ̀ mọ̀ pé náà lágbẹnusọ ààrẹ Tinubu la mọ́ rí látijọ́ ìwọ̀n pọ̀ yẹ́yẹ́ agbẹnusọ Shettima náà ti jáde oníkòsí tọ́jọ́ ó dìfẹ́ǹdì ọ̀gá rẹ̀ ibi tó ti ń dìfẹ́ǹdì náà ló tún ti ń ṣe mistake tún kọ́rọ̀ rẹ̀ jẹ àwọn ọmọ Nàìjíríà wọ́n fún ní gbàgbós díẹ̀díẹ̀ tí ẹ ò pọ̀ rárá à ń bọ̀ bẹ́ẹ̀ bá nínú àkójọpọ̀ ìròyìn ẹ wá jẹ́ sáré dé ọ̀dọ̀ arábìnrin wọn ní òní Clerk nílé ìgbìmọ̀ asòfin mo ní kí ló ṣe wọ́n ní ó ròyìn ẹnu ẹ̀fẹ́ bó wípé ìwà olè jẹgúdújẹrá ìwà rìbá ó ló ti pọ̀ jù wọ́n ara wọn ń ṣẹ́ wọ́n ní gbogbo owó tó yẹ kán fáwọn wọn àkó fẹ́ lómi wọ́n wá ní káwọn àwọn táwọn kòwó fún àwọn làwọn ò mọ̀ kọ fígọ̀ táwọn ò mọ iye rẹ̀ ẹ jẹ́ àgbọ̀ lẹ́nu ẹ̀. I am mad because we talk, we don't do. I am mad because nobody listens. Our legislators are not here. We are talking to ourselves. Now we don't have the power to do nothing of all the things we talk about. We are talking about oversight. How do you account for the fact that the flight ticket to go and oversight somebody was paid for that person by the agency? What are you coming to write? You go there, they tell you what to write, they give you money, they quarter you, they give you flight, and the members will come and fight over the money that they gave to them. They will not give the clerk. They will not give the committee assistance that they take with. But it's not even the fact that they didn't give the clerk. Now you are compelled to write a report of what you did not see, what did not happen, and you lie. Me as a Catholic, I will just go for a confession first. Then secondly, financing a public hearing. We did a public hearing last year. And then the committee called me to tell me that a consultant was employed to write
report. And then I asked the consultant, were you at the public hearing? He said, no. So what do you want to write? I, Ifoma, we give you material to write the report. I said, no, it's not going to happen. I will not work with you. I put my feet down and I told him I'm not going to work with you. And I sat down because they are looking at us as if we do not have capacity. Me, I'm just 2 steps out of National Assembly for retirement. So right now, my mother says she's not dancing so that people will give her money. It's so that they will see me. So I will say what I want to say. I sat down and I did a proper report of that public hearing. And I took it to the chairman. I said, this is the report. And they were looking at me like, you mean it? I said, yes. Oh, no, you have to change it. I said, no, this is what happened. If you want to change it, you now go ahead and change it. But the original report is in my system. I don't use secretaries. I type my report myself. So if they want to change it, they should go ahead and change it. I am waiting. Then, we are talking about punishing MDAs. They will come on TV and they will say, this erring MDA did this. All the atrocities that have been committed in the National Assembly, who punished them? We don't follow the budget process the way it is. They will budget money for instance, staff budget. Money for training, money for clinic, money for sports, money for books, money. They collapse it. It is in the National Assembly I say hearing about collapse. What is collapse? Sir, both of you know what collapse is. Collapse. The money, now, allowances that are budgeted for National Assembly staff is collapsed. So, we as citizens, because we are still citizens, first. ṣé ń fọkàn bá mi lọ sóye rẹ̀ ń yé yín gbogbo ohun tí arábìnrin yìí sọ abẹ́ẹ̀rí ni gbogbo àṣírí tó tú lóun ó kọ́kọ́ lọ ọmọ catholic ni òun ó kọ́kọ́ rè é confess kóun tó dẹ́ṣẹ̀ ó wá ló ti sùn ní ìsìn òun ti sùn ó kọ ọdún méjì tóun ó fi kúò nílé ìgbìmọ̀ asòfin òun ó tún pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ ohun tí Natasha ń sọ rèé o gbogbo ohun tí Natasha ń sọ rèé o ṣùgbọ́n bó ṣe sọ náà kọ́lọ̀ mọ̀jẹ̀ kan lé ẹ̀mí rẹ̀ kọ́lọ̀ mọ̀jẹ̀ kan fi gratuity ẹ̀ dùn wọ́n fi owó fẹ̀yìntì ẹ̀ wọ́n fi dùn bó ṣe wà ṣùgbọ́n náà ó ti sáìn bóun fẹ́ sòótọ́ ọ̀rọ̀ torí ẹ̀ lẹ́rìn àwọn wàràdà àti òsì ọmọlẹ́sẹ̀ ń pa mí wọ́n ran orí mọ́ NNPC kó sá wà ní kó wà tó tẹnu rẹ̀ àwọn kan jẹ́ yín mi lẹ́ẹ̀kan náà àyà náà sẹ́mi ń gbẹ́rẹ́ pàpọ̀ pé ọ̀gá mi wọ́n fẹ́ gbàtọ̀ wọ́n fẹ́ gbà nǹkan kan ni wọ́n ṣe ń ṣàgídí ṣùgbọ́n ọ̀gá NNPC tí ààrẹ Tinubu ṣe fi bẹ̀ ó kọ̀ kó yọjú ó fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ ó fi wọ́n pajá àbí ó fi wọ́n pe sísìn ajá gan ti tóbi jù ó fi wọ́n pe sísìn ó fi wọ́n pa áyán mbó ó fi wọ́n pe ìdún Ọ̀gbẹ́ni wà ní Australia àmúfọ́nrán rẹ̀ wá nú àkójọpọ̀ ròyìn ni àti kó gbogbo ẹ̀ síbẹ̀ torí ẹ̀ mo ti sọ wípé láti woro inú woro sí woro lákàròyìn tòní o ibà woro sí woro yín náà rí o wọ́n fẹ́ ta NNPC wọ́n fẹ́ ta refinery kì í ṣe gbogbo NNPC wọ́n fẹ́ ta refinery bá ṣe ń wòye o ẹ̀yin náà ẹ bá ń gbọ́ ẹ bá ń dẹ̀tí ilẹ̀ ẹ gbọ́rọ̀ ọ̀gá NNPC tuntun náà àkójọpọ̀ ròyìn láti gbọ́ bẹ́ẹ̀ náà ni èsì bóyá wọn ò rò bẹ́ẹ̀ ṣùgbọ́n àyà ni ṣé àwọn pé Dangote náà sọ̀rọ̀ mo ló wà ní àkójọpọ̀ ròyìn náà àyà ó lẹ́ẹ̀ fi kẹgbẹ́ fi sí ẹ̀gbẹ́ ti Dangote mo lóòótọ́ mọ̀ ní lẹ́yìn ìgbà tí Dangote mọ̀ sọ̀rọ̀ wípé refinery mẹ́rẹ̀ẹ̀rin ò lè ṣe rere mọ́ wọn lè rògòlò òun náà ló sì fẹ́ rà ń gbà kan láyé ó tiẹ̀ ti rà á Ọbásanjọ́ ti tà fún un kí Yar'Adua tó kú tó wá débẹ̀ tó rìvásì ẹ̀ nígbà táwọn kan fẹ̀sùn kàn wípé pàdé Ọbásanjọ́ ni kí ni pé owó kékeré ló tà fún bóyá Dangote ni ó tún wá ra refinery yín mẹ́rẹ̀ẹ̀rin ti Pọ́tà ti Kaduna ti mẹ́rin sá à ń bọ̀ mbẹ́ ẹ gbọ́ nú ẹ̀kúnrẹ́rẹ́ ròyìn fọ́nrán Dangote náà wà o níbi tó ti sọ wípé it will not work that refinery yẹn ò lè ṣiṣẹ́ mọ́ refinery fúdà ẹ gbọ́ o. ẹ jẹ́ àsọ politics díẹ̀ ṣe arákùnrin Ọ̀gbẹ́ni tó ṣe ó ní ó ṣe gómìnà ní Benue kó tó di pé eléyìí tó wà ń bẹ̀ tí ń ṣe bí akíndanidání kó tó gbà lọ́wọ́ rẹ̀ eléyìí ló tú àṣírí ńgbà kan tá a mú wá fún yín lórí ọ̀rọ̀ àwọn Fúlàní ó ti wá sọ̀rọ̀ ní ìsìn ẹgbẹ́ PDP ló wà ó ní ó gbá àwọn tó wà ní ẹgbẹ́ PDP tán lọ́ọ́ join coalition ó ní àwọn lé wọn dànù ó ní èèyàn ìjẹ méjìlá bá àlàdé ò lè gbẹ́sẹ̀ sínú ẹsẹ̀ kan sínú umbrella kó gbẹ́sẹ̀ kan sínú coalition láwọn èèyàn bá mú fọ́tò kan jáde náà bá fi hàn pé fọ́tò Wike ńkọ́ ṣé bí Wike wà nú ẹgbẹ́ PDP ó sì ń bá àwọn APC jẹun ṣé lè Wike dànù ni ẹjẹ́ agbọ́n tó ń sọ tó ń fọ́tò dànù. So there is no way you will be in PDP and be in another party and you'll be left. All those people, we have directed them to expel all of them. As simple as that. You cannot have two parties running at the same time. You must be in one. So if you want to be in PDP, you remain there. Even today, I received somebody who
was saying coalition, but he has come back to be with me. So. This is High Court 1. This situation, we find ourselves in High Court 1. High Court 1 Ondo Judicial Division. ẹjẹ́ kó mẹ́wọ́n no comment ẹjẹ́ wá dọ́dọ̀ Natasha update ńlá. Natasha lòun ò gba ìdájọ́ ẹjọ́ tán dá lọ́jọ́ sí o. Ó lóun ò bèèyàn kankan, ó lóun ò sì ní 5 million kankan bó ti lè wò kéré tó tóun fẹ́ fún ilé ẹjọ́. Òun ò bèèyàn kankan, ó ti appeal, ó ti pe ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn wípé kí ló dé. Gbogbo àlàkalẹ̀ tí ilé ẹjọ́ làkalẹ̀ ló ń tẹ̀lé. Àwọn senate gan ni ò tẹ̀lé torí ilé ẹjọ́ sọ fún wọn wípé wọn gbọ́dọ̀ dájọ́ ńgbà tí ẹjọ́ ti délé ẹjọ́ kí ló dé tán rè punish òun tán tún wá fóun ju iye tó yẹ kán fóun lọ tó yẹ kán suspend òun àti wípé ọ̀rọ̀ tóun lọ sọ òun rè ṣe ẹ̀yẹ̀ tóun ni òun kàn ń ṣeré ni òun ò dáko èèyàn kankan òun ò sọ pé nípa ọ̀rọ̀ kóòtù ó ní kò tiẹ̀ sí ní tó jọmọ́ ó ní òfin sì wà tí ó sọ wípé ńgbà tí ìṣe ọ̀rọ̀ ilé ẹjọ́ àbí ọ̀rọ̀ táwọn jọ ń fà lòun rè sọ̀rọ̀ lé lórí òun ṣe yẹ̀yẹ́ ni comedian lòun obìnrin comedian náà mọ̀ pé obìnrin pé kí ló wá dé ó sá ti pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tí bàbá wa kan sọ wípé àkábẹ̀ kó mọ̀ pẹ́jọ́ kò tẹ́mi lọ́rùn torí àwọn sẹ́nẹ̀tì yóò bá fàgùn àwọn náà ó fẹ́ pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn wọ́n fẹ́ mọ̀ fà kó tó ra wọn tẹ́jọ́ bá sì ti wà nílé ẹjọ́ á jẹ́ wípé wọ́n lè mọ́ tètè rí kọ́ọ̀lù ẹ̀ ṣùgbọ́n Natasha gbọ́n ẹbí mi pé bó ló ṣe gbọ́n kì í ṣe ẹ mọ̀ pẹ́jọ́ tán dá kì í ṣẹjọ́ kan wọ́n dá ẹjọ́ fáwọn sínẹ́tì náà pé ó wà excessive pé kíní tán fún suspension tán fún ti pọ̀ jù ìyẹn wà nílẹ̀ kò péjọ́ kò tẹ́mi lọ́rùn síbẹ̀ ṣe rí Natasha yìí ẹ ń bá ya wèrè ló lè bàn fa wàhálà torí wèrè náà fi ń wo wèrè ẹ̀yin náà ẹ wo arábìnrin tó tú gbogbo àṣírí wọn ẹ wo arábìnrin yẹn wèrè náà fi ń wo wèrè ẹja kó bẹ́ẹ̀ o gbogbo iṣẹ́ takuntakun tí Natasha ń ṣe òun náà lè rí yẹn ẹja wá lọ sínú fọ́nrán tá a mọ̀ fi ṣe akẹ́yìndé gbẹ̀gbọ̀nú abala lérè fèé. òun náà ni fọ́nrán Shehu Garba Shehu agbẹnusọ Buhari òun ló sọ fún wa tó jẹ́ àmọ̀para Buhari òyà ó ti wá tún tú àṣírí inú ìwé rẹ̀ ẹ̀mọ̀ pò náà kọ̀wé ìwé Adoke àbí Adoke náà ni bẹ́ẹ̀ ni ẹ bá nu ìkójọ ìròyìn lónìí gbogbo wàhálà Málábù tí wọ́n fi sọ̀rọ̀ sí Ọbásanjọ́ wípé onírọ́ ayé àtọ̀run lọ́básanjọ́ wọ́n yẹ̀yẹ́ Ọbásanjọ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ní half clever lọ́básanjọ́ tán bá léèyàn clever èèyàn gbọ́n kọ̀hún pé ọgbọ́n rẹ̀ ìdajì ni wọ́n sọ̀rọ̀ sọ Ọbásanjọ́ ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ṣe lálàyé ní Yorùbá ní èdè wa gangan abínibí ló fanakula èdè òyìnbó ní jẹ́ fanakula ẹ bá pàdé inú àkójọpọ̀ ròyìn lónìí kí wàá ló kan Shehu báyìí ibo ni mo tẹ̀ tí mọ́rọ̀ lọ àbòsí mi ti pọ̀jù sí ẹ̀rí ọ̀rọ̀ Shehu báyìí àṣírí ẹran ti gba Buhari tí wọ́n ní eku yabo kíní tán tètè rí kíní wọlé tán ní eku yabo Aso Rock ó ti tó àṣírí onírọ́ ni o ó náà mọ̀ gbé kalẹ̀ láti fi distract láti fi ṣí attention àwọn ọmọ Nàìjíríà kúrò lára àìsàn tó ń ṣe Buhari ńgbà náà ni mo ní ẹ sì tún jáde wá sọ ẹ rí bọ́ ṣe ń distract àwọn ọmọ Nàìjíríà eku ti gba gbogbo Aso Rock ńgbà yẹn o torí ẹ àwọn ń ṣe cleaning lọ́wọ́ ó ní iye owó tó tún láwọn bù fún cleaning ńgbà náà o oh my God Nàìjíríà ìṣá ìwọ Ọlọ́run ó dà á lè blame ìwọ Ọlọ́run pé bó la ṣe débi. Olúwa ṣe mí lóore o mo yọ̀ ṣẹ̀ṣẹ̀ Olúwa ṣe mí lóore o mi ò lè pa àyà Olúwa ṣe wá lóore o ayọ̀ ọba Olúwa ṣe wá lóore o a ò lè pa mọ́ra Olúwa ṣe ọ́ lóore o yáyọ̀ o Bùsáyọ̀ Olúwa ṣe wá lóore o a ò lè pa mọ́ra. Ọlọ́run ṣe wá lóore ni Ọlọ́run ṣe wá lóore
ó dá wa sí àwa láyé àwọn kan mọ̀ ń struggle láti wà láyé wọ́n wà ń lo òyìnbó hospital gidi ṣùgbọ́n wọ́n ń struggle láti wà láyé mọ́ dúpẹ́ tí àwọn náà ń dúpẹ́ o so mọ́ wo tẹni ẹlẹ́ni ìwọ dúpẹ́ tiẹ̀ personally ó dá o iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa kàgbéga fàyè rí ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fún ọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni èmi ni gbogbo wa ní ìmọ́lẹ̀ gbogbo wa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ ògo gbogbo àgbáyé mélòdì yẹn fẹ́ sí mẹ́wọ̀n ẹ̀rì mọ́ akíní ìsórí the only thing ta ní báyìí tó so gbogbo wa pọ̀ nìyẹn o gbogbo differences wa Afẹ́nifẹ́re ń kọ́ àwọn politician ń kọ́ àwọn gómìnà ń kọ́ Tinubu ń kọ́ ó rẹ ilé mo fi kí n káàbọ̀ èmi náà ó sọ díẹ̀ lórí ọ̀rọ̀ yẹn gan-an báyìí nítorí ó ti fẹ́ di ọ̀rọ̀ yẹn ti fẹ́ mọ́ pín yẹ́lẹyẹ̀lẹ lórí ìgbésẹ̀ àti ọ̀rọ̀ tá ààrẹ Tinubu sọ ẹ mọ́ sí gbàgbé ààrẹ Tinubu gangan kọ́ ló fẹnu ara wọn sọ wọ́n sì ń lé wọ́n fohùn ránṣẹ́ bóyá wá fi kún ọ̀rọ̀ wọn nítorí Shettima ló wá deliver message yẹn n tó wá mú Separatist mọ́ bandit àti Boko Haram àti full test yẹn gangan dẹ mú ṣàkíyèsí nǹkan kan àwọn ọmọ Ìgbò gan ò gbé kínní torí ẹ̀ lèmi gan ò ṣe fẹ́ ká fún ìbá ṣe pé mo rí bàbá wa tán ti sọ̀rọ̀ lórí ẹ̀ kò tiẹ̀ tó ń téèyàn ń lọ àdàbẹ́ rárá kò tó ń téèyàn ń dáhùn sí pé wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí wọ́n bá wa wí lọ́dọ̀ tèmi o personal opinion mi mú sọ wọ́n sì mú fọ́nrán bàbá wa Bánjí Akíntóyè náà wá ṣùgbọ́n personally ẹ jẹ́rìí mi wọ́n sọ view tèmi lórí ẹ̀ tó bá fi dá tèmi wọn ò ní sọ àwọn ò tí ì rí program ọmọ Ìgbò káwọn gbé pé àwọn náà ń bá wí tí mo tiẹ̀ ti mọ̀ wípé proxy message ni àfikún lè wà ń bẹ̀ àyọkúrò lè wà ń bẹ̀ tí mo mọ̀ pé proxy message ó sì níbi tó ti lọ deliver message yẹn àti wípé plus and minus mathematics tèmi náà ṣe mò ń wò kí ni yóò kò kàn wá à ń bọ̀ ń bẹ̀ mo kí n káàbọ̀ ibà àròyìn náà ní ibà gbé wọn débẹ̀ ibà yẹn náà èmi náà ní ibà sáná wọlé ibà kanjú abẹ́ǹkù ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajẹ́nimú ní pẹ́kọ̀rọ̀ èmi náà ní ibà ọ̀pàpà parada yín àyà parada òdò ọ̀gá rẹ̀ parada òdò àyànú abala ẹ̀yìn olólùfẹ́ wa abala comment section èmi náà ní ibà ọ̀pàkà ọkọ̀ àwọn òpèké ẹ̀yìn òpèké ọkọ̀ àwọn sweet 16 kò sàrúgbó ń bí ẹ lè pè mí ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀ mọ́ tẹnumọ́ mọ́ sọ wípé mọ́ confam gbogbo náà bá ń sẹ́ǹd ṣé AI tó bá jẹ́ AI ní sọ bẹ́ẹ̀ kíní yìí AI ni o tó bá jẹ́ wípé òṣù rọra fi sí pé tí ìṣú ọwọ́ unconfirm o bó bá wá ṣe mistake gbé gẹ́gẹ́ bí ọmọ èèyàn tá a jẹ́ àlè mọ̀ rìn kórí mọ́mí àìsàn ọlọ́run nìkan ló perfect nídìí èyí mọ̀ dáṣà wípé ìwọ náà perfect o ọ̀pá nǹkan kan èmi náà pa o ọlọ́run nìkan ni perfection wà nù DNA rẹ̀ ẹlẹ́sẹ̀ gbogbo ẹni tó bá ti lẹ́ran ara báyìí àwa ò pa nǹkan kan à ń gbìyànjú ní díẹ̀ yìí bó bá ṣe mistake mọ́ tijú mọ́ sọ pé àṣìṣe tó sì wá ṣe yìí irọ́ bó bá fẹ́ lọ yọ́dànù gan jẹ́ kán mọ̀ wípé mistake ló ṣe tó fi yọ́dànù torí sórí ọ̀rọ̀ àti àkọọ́lẹ̀ ìmọ̀ dúró sókàn àyà àwọn èèyàn ni wọ́n sì máa ń identity ẹni tó sì sọ ó máa ń wà nù agbárí wọn nítorí ẹ̀ jọ̀ọ́ mọ́ ló ti lọ rí ṣàtúnṣe ibi tó ti ṣe mistake náà ni wọ́n padà sí kó rí ẹ parẹ́ torí òyìnbó tó ṣe pẹ́ńsù ló ṣe rí ṣáà o tó bá wá rí pé kò ṣe parẹ́ padà lọ́bẹ̀ kó rí sí update tó fi sọ pé mo ṣe mistake kan lánàá o torí mọ́ ló lọ o kì í lọ báwọn o ìmọ̀ padà wá yọkàn dédé sọ padà bí kámà
wo àwọn òwúra rẹ̀ pé ìwọ sì ni agbẹnusọ òtítọ́ tó máa ń sọ pé òun sòtítọ́ ṣùgbọ́n àṣìṣe ló ṣe ò parọ́ ṣùgbọ́n ó wá fẹ́ fi rọ́ọ̀bù mọ̀ sí bẹ́ẹ̀ àyà yóò dáa fún wa. ẹ lè pè mí ní ibà àlẹ̀jẹ́lì ibà rìpọ́tẹ́lì ọlọ́run gbé ètò ìkalẹ̀ láti tẹnu àbùkù báyàn kankan àwọn olọ́ta ń bí ní ọ̀tá ọlọ́run ní bàbá wa bóyá torí ẹ̀ láti mọ̀ àráàyè rẹ̀ iṣẹ́ pọ̀ fún wa láti ṣe orin àǹtẹ̀mù làwa ń tẹ̀lé a sì ti ń gbìyànjú a ti ń fi sí ìṣe a ti ń fi sójú ṣe láti rí wípé a bẹ̀rẹ̀ sí í wùwà gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Yorùbá lè ta fẹ́ jẹ́ lọ́la ọlá ò jìnnà mọ́ o ọlá ò jìnnà mọ́. ó dá o mo kí n dàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè mo ti kíra mi tó náà ó ti tó bá wọn àyà èmi náà kí ọ mú kí gbogbo èèyàn wà bẹ́ẹ̀ náà ni a kí Ọlọ́run ọba ẹ ṣé o ẹ̀sìn àdáwọ̀ pẹ́ ògo ìyìn padà. alákọ̀ọ́kọ́ nú àwọn àkórí ìròyìn ogbélé ìtẹ́rí inú abala lérèfé ayọjú lójú fèrèsé ni ó ti di àfìsẹ́yìn báyìí tí egun fi sọ. alákọ̀ọ́kọ́ ń bẹ lónìí ẹjá dé orí torí ti bàbá wa ọ̀rọ̀ pọ̀ ń bẹ bàbá wa Akíntóyè orí nínú kíní láti lò sáná wọlé àgbà táìmù díẹ̀ ṣùgbọ́n nú àkórí ìròyìn àwọn àdírẹ́sì bí táwọn lọ jẹ́ ń júwe alákọ̀ọ́kọ́ ń bẹ àdé ọ̀dọ̀ vice president òun náà ló sọ̀rọ̀ tí wọ́n láàrẹ sọ̀rọ̀ òun ló wá deliver ẹjẹ́ àdọ́dọ̀ rẹ̀ ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lánàá níbi tó ti ṣe book launching kan Adoke ẹ̀tì rántí rẹ̀ former AG lábẹ́ ìṣèjọba Jonathan ọ̀rọ̀ yẹn èmi náà farabalẹ̀ rí gbọ́ dáadáa ni mo ṣèwádìí mi Adoke ló kọ rẹ̀ ń jẹ́ Mohammed Bello àpèjá ó kọ rẹ̀ nù wọ́n mú wọ́n dìmú ṣe rí bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ tẹ́ bá fẹ́ ní òye OPL 245 àti Malabu gbogbo wàhálà tí ń lọ tí ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn jí owó $1.1 billion díìlì kan tán ní ọmọ Àbàṣà ló ní company àwọn kan wọ́n tán ní Ọbásanjọ́ wà ń bẹ tó Ọbásanjọ́ deny pé òun ò mọ̀ nǹkan kan ń bẹ Adoke ló wá ń tú àṣírí pẹ̀lú ìwé rẹ̀ tó ṣe ẹ̀kọ́ ní ìsìn wípé Ọbásanjọ́ lọ́wọ́ ń bẹ ṣùgbọ́n ká tó lọ sí gbogbo àwọn ìsìn wẹ́wẹ́ ẹ jẹ́ á mú láti bí gbàǹgbà látọ̀dọ̀ Shettima ganu sí máìkì òun náà sọ̀rọ̀ níbi tó ti ń ṣe book launch yẹn torí wọ́n fi ojú Adoke gbólẹ̀ bí tèmi èfèlè tẹ́ bá fẹ́ kọ́rọ̀ iye yín dáadáa ẹ kàn picture tó ń fojú èmi èfèlè rí nísìn èmi èfèlè kò travel out wọn di ọ̀ráyè sálọ ṣùgbọ́n Adoke sálọ ńgbà náà mo ní kí ló wá ń sá fún gbà tí wọn náà mọ̀ pé ò lẹ́bọ lẹ́rù tó bá mọ̀ pọ̀wọ́ rẹ mọ́ àyà rẹ mọ́ ó ní ta ni ó gorí òkè Olúwa lọ tàbí ta ni ó dúró mọ́ rẹ̀ tó ní ọmọ àti àyà fún ẹni tí ó gbọ́kànlẹ̀ sókè sí asán tí kò sì búra ìtàn ṣùgbọ́n ìwọ kí ló ń sá fún bọ́wọ́ rẹ bá mú táyà rẹ sì funfun ṣùgbọ́n sá lọ Netherlands ó lóun fẹ́ lọ kàwé torí àwọn èèyàn jántàn mọ́ nígbà náà wọ́n sáńgbẹ́rẹ́ pàkọ́ pé tètè sá lọ eléyìí tí Buhari ti wọlé Buhari ó fojú rẹ̀ gbolẹ̀ bí ìgbà tí Tinubu wọlé tó ń fojú èmi èfèlè gbolẹ̀ ṣùgbọ́n ẹja àwọn ọkọ̀ mu látọ̀dọ̀ Shettima náà bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ òun náà yìn ló bá ní òun rántí ńgbà tó ń wà níjọba pé ààrẹ tó wà ń bẹ́ ńgbà náà yóò fẹ̀nu ara rẹ̀ sí mi ò ní dárúkọ ààrẹ ẹ sáàmù ìgbà tí abẹ́ mọ̀ pé Shettima náà ti ṣe gómìnà rí ń bọ̀ ọ̀nà ó ti ṣe gómìnà rí ọ̀pọ̀lọpọ̀ wọn ti jẹ kíní wọn jẹ méjì àbí mẹ́ta lábàládé ní ìsinmi ó yẹ kán ti lọ rìtáyà lọ́rọ̀ kan ó nígbà yẹn wọ́n fẹ́ léun làwọn èèyàn bá hàn ọ̀rọ̀ yẹn pé àwọn ò sọ wípé wàhálà wà láàrin Shettima àtàrẹ Tinubu ó ní kò tọ́ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti yọ gọ́fúnà sẹ́wọ̀n pé láti jọ ìkó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti Fubara bó ṣe wá sọ̀rọ̀ ní ìsìn pé ó sì fi gbójú sọ ni ó sì gbójú sẹ́gbẹ̀ẹ́ kan pé ó ń sọ ilé iná ó prepare speech ẹ̀ wá láti lẹ́nu kì í ṣe pé ó bọ́ sí lẹ́nu wọ́n fẹ́ lé òun náà tó ṣẹlẹ̀ sí Fubara ó ṣẹlẹ̀ sí òun náà gbà náà wọ́n fẹ́ lé ó ní kò tọ́ fún ààrẹ Nàìjíríà kankan ó ní tó fi sọ nìyẹn wọ́n ní kí ló wá ń wò láti jọ ìtọ́gà ààrẹ tẹ́lẹ̀ gàràgàrà àwọn èèyàn bá ń sọ pé ìtumọ̀ ẹ̀ náà ni wípé kò fọwọ́ sí i àti pé ìjà wà láàrin wọn ẹ gbàgbé packaging inú mi ti ń dùn látàná báyìí ẹ gbàgbé packaging tó bá fẹ́ ṣàbòsí kò tiẹ̀ ní sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá ṣùgbọ́n náà mọ̀ lára torí ó mọ ibi tí bàtà ti ń ta Fubara lẹ́sẹ̀ wọ́n ti fẹ́ yọ òun náà rí nígbà kan ẹ wá wo opportunity tó fi sọ̀rọ̀ ẹ wo bí tó ti lọ sọ̀rọ̀ ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ ní Aso Rock ní ìsìn àmọ́ bẹ́ẹ̀ o a wà á gbogbo àwọn ọ̀sìn wẹ́wẹ́ náà á fi páàdì ẹ̀ àwọn tí Adoke sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni Jonathan sọ̀rọ̀ tó rábẹ́ ìṣèjọba rẹ̀ ní gbogbo wàhálà ìdí ìṣẹ̀lẹ̀ òun náà ganu sí máìkì ó ní Buhari àtàwọn èèyàn rẹ̀ àti Ọ̀ṣínbàjò
ó ní wọ́n go after his ally. Mo ní Buhari náà tó jáde later bóyá tó náà bá kọ̀wé o bóyá òun náà tó sọ wípé ìjọba Tinubu wọ́n witch hunt àwọn allies òun àwọn tó bóun ṣiṣẹ́ Emefiele. Ẹ rí pé kíní wọ́n ń gbà síra wọn ni wọ́n kàn tún story ikọ̀ character ló ń yàtọ̀. Play kan náà play fẹ́yàn ọmọ Nàìjíríà screen play kan náà ní láti jọ eré kan náà lẹ̀ ń wò part 1 part 2 kan change season wọ́n wá waste time win eré kan náà ni àwọn actors and actresses ló yàtọ̀ wọ́n sì ti pa action man boss ló ń rìn nínú fíìmù tẹ̀wọ̀n boss ló ń rìn lórí. àmọ́ gbogbo ẹ̀wà arákùnrin kan náà ibi tá a ti ń sọ̀rọ̀ pé ó ti ẹ̀dá Adoke náà gbogbo àwọn ẹ̀ ń wò bí angel wọ́n ń wò bí ẹni wípé aláìṣẹ̀ ni pé wọ́n fìyà jẹ aláìṣẹ̀. lákùrọ̀ arákùnrin kan tó mọ òótọ́ bá jáde pé bóun náà sì fìyà jẹ aláìṣẹ̀ ọmọ Abacha òun náà wà lára àwọn tó ní Mali. Gbogbo kí ni tá à ń sọ yìí lórí ọ̀rọ̀ oil block ni o oil block ni tí mo OPL o oil kìíní kan license náà ń pè ṣé mo kọ́ lẹ̀ gbogbo nǹkan ni mo fẹ́ mọ́ kà lórí oil prospecting license 245 ọmọ Abacha gbogbo wọn àwọn oil block ló fẹ́ dá wàhálà alẹ́ à ń bọ̀ ń bẹ́ fún ilẹ̀kùnrẹ́rẹ́ ròyìn ó lè mọ́jọ́ ńlá fi bẹ̀rẹ̀ akànfi bẹ̀rẹ̀ nínú àkórí ìròyìn ni àfidàmí tútù wájú ṣùgbọ́n bá a bá dénú ìròyìn ó lè mọ́jọ́ ńlá fi bẹ̀rẹ̀. ẹlẹ́kejì ẹ jáde studio níbi tí Bọ̀dà Báyọ̀ ti ganu sí Mike ní Bọ̀dà Báyọ̀ àìrèwú lọ́sàn àsìkò tó náà fi ìrìnràn ọ̀sán o bàlùbàlù ń ta fi bẹ́ẹ̀ bá ti fẹ́ sọ̀rọ̀ báyẹn orí ẹ̀rọ ayélujára X yín lẹ ti máa kọ àtẹ̀jíṣẹ́ fún ọmọ Nàìjíríà tẹ́mọ́ sí agbẹnusọ fáàrẹ pàápàá jùlọ tó bá ní í ṣe pẹ̀lú kẹ update àwọn ọmọ Nàìjíríà bí ṣe ń lọ lábẹ́ ìṣèjọba ọ̀gá yín wọn kò ti pè yín ní domestic staff tẹ́lẹ̀ ṣùgbọ́n kí ló wá dé tá a bá ti rí yín lórí ẹ̀rọ móhùnmáwòrán báyìí pàápàá jùlọ lórí ara ìṣẹ́mọ́ lọ nǹkan kan serious nìyẹn wọ́n ní àkùdẹ̀ wá serious jù náà pé lórí ọ̀rọ̀ Peter Obi àtàtìkù ni mo ní ẹ̀yin náà tún sí ààrẹ tẹ̀ ń ṣe agbẹnusọ fún sáà náà rán gbogbo yín jáde gbogbo ẹ̀yin agbẹnusọ báyìí lórí ọ̀rọ̀ Peter Obi mo ní ògiri Aso Rock kí wọ́n ti mọ̀ mí báyìí àwa Yorùbá náà la ní ògiri létí ọ̀rọ̀ Peter Obi lẹ́ ń sọ l'Aso Rock so mọ múláyà yín tó yìí ni ṣé ẹ̀rù Peter Obi ní ń bà ẹni wọn lẹ́rù kankan wo bá wọn láwọn kan sọ fún ọmọ Nàìjíríà ní pé kí wọ́n mọ̀ ṣe mistake fún ọmọ Nàìjíríà lẹ̀ ọmọ Nàìjíríà náà ríran kedere wọ́n rẹ́yìn méjèèjì ẹ mọ̀ wulẹ̀ advice ọmọ Nàìjíríà wọ́n mọ̀ ní tí wọ́n ṣe lọ́rọ̀ kan wọ́n bá lo time lórí ọ̀rọ̀ Àtíkù àti Obi obìnrin láti mọ̀ wípé yes something is happening in Aso Rock there is a fear of Obi àní Ṣàngó tẹ́ẹ̀rí yẹn ọkọ̀ ọ̀yà wọ́n lẹ́ni tí Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ kò ní ìbọn bú ọba àkóso ó ní bú Aláàfin Aláàfin lọ́ba àkóso time tàwa ẹ̀ ó ní bú Aláàfin lọ́wọ́ kan àmọ́ràn wọn bọ̀ gbogbo ọ̀rọ̀ tán sọ ogun tí ń bà wọ́n lẹ́rù 2023 jìnnìjìnnì rẹ̀ sì ń bò wọ́n wípé Obi ná Tinubu lẹ́kọ̀ọ́ ẹ̀rù ń bà wọ́n. gbogbo àwọn agbèrò àtọ̀gá wọn àtọmọ gbogbo wọn ti ń jáde lẹ́kọ̀ọ́ báyìí ẹ mọ̀ kàn fẹ́ selection Saturday ti local government yẹn ṣùgbọ́n ibi láti wò wọ́n fẹ́ test water and sin. àwọn àmọ́ wo gbogbo bí ó bá ṣe lọ ṣùgbọ́n àgbọ̀rọ̀ lẹ́nu Bọ̀dà Báyọ̀ nànú ká bá kó ń bẹ̀ tán jẹ́ àdọ́dọ̀ Dangote ó pẹ́ tá a ti gbọ́rọ̀ rẹ̀ ẹnujọ́ mẹ́ta ìlarí tó kọ lẹ́tà sáàrẹ Tinubu ti yin ààrẹ Tinubu 9-10 ṣùgbọ́n lẹ́yìn lẹ́tà rẹ̀ kí ló tún sọ olúwàjò àdó olóró ọ̀rọ̀ ó ní refinery NNPC ò lè ṣiṣẹ́ lóhun ò lérò pé ó lè ṣiṣẹ́ mọ́ ládùúró owó tí wọ́n ná o pé kàn dojú kó ń bẹ̀ NNPC refinery may never work never ló fi sí o ṣe mọ̀ pé may not ó yàtọ̀ sí may never ó ti fi future sí never main ó ti ẹ̀ kó past mọ́ past present and future and past participle ó kó owó ẹ̀ pọ̀ ní ọ̀rọ̀ rẹ̀ pé may never work ládùúrú owó kò sì fi condition sí ṣé àwọn téèyàn wòlíì bá ríran sí ọ ó bá tiẹ̀ jẹ́ ìran òdì yóò ní kíní kan fẹ́ ṣe ṣùgbọ́n tó o bá lè gbàdúrà tó o bá lè gbààwẹ̀ kò tiẹ̀ fi condition sí wípé ṣùgbọ́n ó sọ wà ó la ọ̀rọ̀ mọ́lẹ̀ ní kí lórí tó fi sọ̀rọ̀ ẹ̀ àmọ́ mbẹ́ ìjà ńlá ni ọ̀rọ̀ tó sọ yìí bí ìgbà tó ń bá ẹ̀yin méjì ní ṣọ́ọ̀bù sí ìsàlẹ̀ Èkó ẹ̀yin méjèèjì street kan náà lẹ́jọ́ ní ṣọ́ọ̀bù sí wà nà kó wá jí láàárọ̀ wà nà ká sí ẹni tó wà wájú sọ ẹnì kejì tó ní ṣọ́ọ̀bù wájú rẹ̀ pé ṣọ́ọ̀bù rẹ̀ yìí ò ní rí sí mọ́ ó sì ti tìpa bí ọ̀sẹ̀ kan pé ó lè mọ́ sí mọ́ ó lè mọ́ tà mọ́
o lè mọ́ rí nǹkan o lè mọ́ rà jẹjẹun mọ́ tó ń sọnù bá a bá pò ń bẹ́ àwà dé ọ̀dọ̀ EFCC ọ̀gá wọn tún ti ganu sí máìkì owó láṣìírí méjì tún ti tú mu ní ẹ̀yìn òmòjọ́ àṣírí tú lọ ó ń dorí ẹni pé wọ́n ní problem pẹ̀lú àti máa mú àwọn olè nínú ìṣèjọba pàápàá jùlọ àwọn politician wọ́n ní corrupt politicians are using crypto wallets to launder money EFCC mo ní nàìjíríà ò sì tí ì jà sí ọ̀rọ̀ crypto wọ́n mọ̀ pé crypto ti ń lọ lágbàáyé ṣebí crypto lárákùnrin kan ọmọ nàìjíríà tí wọ́n mú tó fẹ́ fi gbá Trump fún inauguration tó ṣe ṣebí ìdí crypto ni wọ́n ń gbá àwọn èèyàn di crypto tí ò bá mọ̀ ń pa rẹ̀ ní ìsìn tí ẹ bọ̀ ọ̀nù crypto wọn fi ń wọ́ owó gidi ni tán nílé trace ẹ̀ à ń bọ̀ ń bẹ̀ àkànrà yẹn létí bá wá pọ̀ ń bẹ̀ tán á wà sáré dé ọ̀dọ̀ Turga náà ni ìyẹn ẹni tó jẹ́ Minister of Foreign Affairs Yusuf Turga ó ganu sí máìkì lórí ọ̀rọ̀ USA àti Nàìjíríà náà ni olówó ajá mọ̀ wípé àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ àti wípé pẹ̀lú ìgbésẹ̀ tí USA gbé lòdì sí Nàìjíríà yìí lórí ọ̀rọ̀ diplomacy tọ́jọ́ ń bára wọn lò àti ìrìn àjò sínú kọ́ńtírì ara wọn pé ìgbésẹ̀ kan tí USA fẹ́ gbé ó wà lára tí ń dájà alẹ́ pé USA fẹ́ mọ̀ deport àwọn ọmọ ìlú kan tó ń pè ní Venezuela South America náà wà bẹ́ẹ̀ bá ń gbọ́ Barbados bẹ́ẹ̀ bá ń gbọ́ Colombia gbogbo àwọn country tó wà America náà gbogbo wọn wà Caribbean a lè ní Caribbean wọn Puerto Rico America pọ̀ ṣùgbọ́n USA ti gbogbo wọn USA nìkan ní í ṣe dáadáa níbẹ̀ yẹn àti Canada jàre àwọn méjì tá a gbọ́ náà ni wọ́n yòókù kan yan o ní gbogbo kọ́ńtínẹ́ǹtì lamẹ́ríkà ṣùgbọ́n bá a bá máa sọ ní ìsìn bá ti dárúkọ Amẹ́ríkà USA lórí wa máa ń lọ Canada gan wọn wọ̀n bíi níbọ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọn ìtètè sọ jù àfi tá a bá sọ̀rọ̀ débi kọ́ńtínẹ́ǹtì láti mọ̀ pé Canada gan pé Amẹ́ríkà náà wà. lọ́rọ̀ kan wọ́n ní gbogbo àwọn tí àwọn ọmọ Venezuela tí Amẹ́ríkà fẹ́ deport wọ́n náà ní Áfíríkà náà fẹ́ mọ̀ deport wọn wà Nàìjíríà sì wà náà àwọn tó fẹ́ mọ̀ deport sí lọ́dọ̀ wọn ni irú arrangement wo lélẹ̀ ṣé wọ́n ní pálí Nàìjíríà ni bóòlù ẹ̀ tún ṣe wá mọ̀ kẹ́mọ̀ bóòlù ẹ̀ ṣe fẹ́ mọ̀ kẹ́ran mérò àwọn kan ṣé wọ́n sì ń ṣe dáadáa nítorí mo gbọ́ ńgbà kan tí UK mọ̀ deport sí Somalia kọ́hún tó sì mọ̀ gba owó orílẹ̀-èdè yẹn mọ̀ gba owó lọ́wọ́ UK àfẹ́kàn anybody náà lè deport síbẹ̀ wọ́n ní deport ẹ̀ sílùú rẹ̀ ṣùgbọ́n ara tó fàjàre o kúlẹ̀kúlẹ̀ rẹ̀ náà ganu sí máìkì ó sọ̀rọ̀ gan wọn bí lórí ọ̀rọ̀ pé bó lọ̀rọ̀ yìí ṣe jẹ́ gan bá bí gangan wípé kó bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ kí ló dé tí ìjọba USA tí wọ́n fi ní 3 months náà fẹ́ máa fún ọmọ Nàìjíríà tó sì jẹ́ single entry tó sì ń fẹ̀sùn kàn yìí pé respect is reciprocal bá a ṣe bẹ̀rù làbọ̀mọ̀ pé ẹ̀yin lẹ kọ́kọ́ yọ 5 years ẹ máa fún àwọn ọmọ USA ẹ̀yin lẹ kọ́kọ́ yọ tẹ́ fún wọn 5 years mọ̀ ìyẹn visa ẹ wá expect kan máa fẹ́ yín multiple visa lọ pé kò possible ṣùgbọ́n èmi náà wá wo sàkún ọ̀rọ̀ pé nígbà tí Nàìjíríà bá ń fún wọn ní 5 years multiple visa èmi ò rí ibi tí USA ti fọ́mọ Nàìjíríà 5 years multiple visa yìí o Canada gbọ́ there was a time tí Canada fún àwọn Nàìjíríà ní bí passport rẹ bá ṣe year tó máa expire wá ṣe gùn tó àwọn tó gbé 10 years dání ìgbà kan wọ́n fáwọn kan ní 10 years multiple mo gbọ́ngbà kan ní Canada ṣùgbọ́n mi ò gbọ́ ti US kan fáwọn èèyàn rí tí àwọn olówó tó lẹ́nu wọ́n lè mọ fún wọn 5 years ṣùgbọ́n normally 2 years ló pọ̀ jù jẹ́ sọ báyìí pé 2 years ló pọ̀ jù ni wọ́n sọ pé wọ́n fún wọn rí ká ní 2 years ló pọ̀ jù tó máa fún ọmọ Nàìjíríà kí ló wá ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀ fi wá dàrú tó fi wá 2 years fi wá di 3 months àti pé owó tó tún ṣe gbélé owó visa yìí bó o lẹ sì ṣe kí ni ìlànà tẹ́yìn náà ń ṣe láti make sure pé àwọn ọmọ yín ti ń travel tán fẹ́ lọ ṣe tourism wọn lọ bójú yín jẹ́ nípasẹ̀ overstay níbẹ̀ à ń bọ̀ ń bẹ̀ ó sọ̀rọ̀ fídíò rẹ̀ wá pápá kò ń bẹ̀ tán á tún wá sáré dé lórí ọ̀rọ̀ HIV yìí ẹ máa ṣọ́ra yín o àwọn agan bá ṣe wà ní Europe tó àti gbogbo àwọn tó wà ní ìlú èbò à ń ṣọ́ra wa o ẹ máa ṣọ́ra yín mo lè gòkè mo lè sọ mo lè gòkè mo lè sọ rọ́bà dáàbòbò gan wọ́n ní òsè nǹkan kan mọ́ ọpẹ́lọpẹ́ USAID látọwọ́ ìjọba Amẹ́ríkà kó tó di pé Trump wọlé ní ò jẹ́ kí ká mọ̀ pé HIV tún ṣe bẹ́ẹ̀ yẹn pọ̀ ń ta o wọ́n ti ró oògùn ẹ̀ ṣé Nàìjíríà lògùn ẹ̀ wà
tẹ́ ẹ bá mọ bí àwọn èèyàn ṣe ń kú. Mo ní doctor friend kan, ó ní cases yẹn ti wá pọ̀ báyìí, kò sóògùn. Torí ẹ̀ níjọba sì ṣe tún fi owó lé owó budget tó tún fi pọ̀ dé 50 something trillion, tó tún fi wọ adúró trillion tó wọ̀ yẹn. Torí ìgbà yẹn ni Trump tó gé USAID. Owó oògùn tẹ wá rà àbáwọn kíní ń lé sí, wọ́n sì ní bó ṣe ń pọ̀ sí àwọn tó ti ní tẹ́lẹ̀. Wọ́n ní yóò máa ràn ní ẹlòmíì tó ń fóògùn blọọkì ẹ̀ tẹ́lẹ̀, yóò máa ràn ní ìsinyìí o. Ìka sì pọ̀nú àwọn ọmọ ẹ̀, wọ́n ń pín kí wọ́n tiẹ̀ ní ìyá alágbò kan wà, wọ́n gbé clip ẹ̀ jáde báyìí. Mo ní n ó ṣèwádìí ẹ̀ kí n tó lò. Wọ́n ní ìyá alágbò ni àgbo ní ń tà. Wọ́n ní ó ń pín HIV kiri ni, ó tún wá máa fi sínú àgbo, yóò tún mú kíní ẹ̀jẹ̀, yóò tún fi oh my God. Ṣé rọ́bà láàbò lè gbà yẹn? Bẹ́ẹ̀ náà ni tí bá ń kiri àgbo, tí bá ń ta mókólé, wọ́n ló tún máa ń ṣe sáǹpù. Wọ́n ti gbogbo àwọn tí ń tàgbò fún wọ́n ti bá sùn tán, ó sì ń pín kíní fún wọn ni. Àbọ̀ ń bẹ́ o, a sọ díẹ̀ nínú ọ̀rọ̀ yẹn, àdérúbà yín o. Torí ìgbà mọ̀ ti gbà tí HIV kọ́kọ́ dé. Ẹ̀rù wọ́n fara kàn mí o, wọ́n ṣe o, wọ́n ní kinní kan, wọ́n ní kinní kan, bàbá kò ń bẹ̀ tán. Adélé mi máa ṣòfin lára ọ̀rọ̀ tí bọ̀dá Àpábí ó sọ lánàá tó tún já rìnrìn ni pé wọ́n ní sẹ́yìn òun mọ̀ pé ìyà ń jẹ àwọn senators ní pàápàá jùlọ tí wọ́n bá ti kú lórí oyè, pé wọ́n ní pension ọ̀rí pé wọ́n ní pákéjì ìfẹ̀yìntì, pé ìyà máa ń jẹ àwọn senator. Pé ẹsẹ̀ ẹ̀rù páwọn lówó lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe máa ń fojú olówó wo àwọn ni. Tálákà làwọn, àwọn olówó lọ́wọ́ tó fà tí kan nú àwọn fi kú kó tó kú, n tó fà tí kan nú àwọn fi ń béèrè owó ìrànwọ́ nígbà tó sick tí ò sínú senator mọ́. Àwọn èèyàn wá ní sí kòrò owó kó jẹ dáadáa ni. Irú ọ̀rọ̀ àlùfàǹsá wo lẹ́ ń ṣe fún ọmọ Nàìjíríà sáà máa ń fa àwọn èèyàn pa bẹ́ẹ̀ náà ní lánàá láyà ń ta mí lólobó pé ọ̀gá mi sẹ́ẹ̀rí nígbà tí tó ń sọ̀rọ̀ sógúndogójì ni tó ló ṣẹlẹ̀ 1991 tó ń sọ fún àwọn akẹgbẹ́ rẹ̀ pé wọn ò rò pọ́n tí ìbí kankan nù wọn, pé ó kàn sáà máa ń ṣe ó máa ń ṣàwàdà rẹ̀ sí wrong timing. Àmúlà mọ́rọ̀ rẹ̀ bọ̀ bí tó ti sọ, àgbàrúfàì náà láàyè ó náà dá sí ọ̀rọ̀ yìí. Bá a bá pò ń bẹ́ àwa tún yàbàrà sí kọmitì kan nù sínẹ́ẹ̀tì náà ni ká tó kó lọ́dọ̀ wọn pátápátá. Àádọ́dọ̀ Òṣìọ̀mọlẹ̀, àádọ́dọ̀ Wàdàdà lórí ọ̀rọ̀ 210 trillion naira tán ló fẹ́ ṣe ara rẹ̀ rìn lọ tí ò tí rìn padà wá, ó rìnrìn àrè ó sì náà látọ̀dọ̀ NNPC. Bẹ́ẹ̀ mo ti rí Òṣìọ̀mọlẹ̀ tó ń sọ wípé ó lè pọ̀ nínú NNPC. ìròyìn yín tá ń gbọ́ ó lè ní ní ìyẹn Òṣìọ̀mọlẹ̀ náà, àwọn tán kó sí kọmitì gan-an wọ́n mọ̀ọ́mọ̀ kó wọn sí ni. Ẹ sì mọ̀ pé wọ́n ń retí ọ̀gá wọn NNPC, ọ̀gá tuntun Ojúlárí àbí lórúkọ bọ̀dá wọn kò tí ì yọjú. Làwọn lè bá láwọn ò ní gbàṣẹ àfi kó yọjú. Wọ́n rán èèyàn wá wọn rárá, àwọn fẹ́ kó wá yọjú fúnra rẹ̀, kò sí bó ṣe bísí tó àwọn dóde o, àwọn ọmọ táwọn ó sì fún o, àwọn lè easy warrant of arrest o. Mo ní odidi ẹ̀ńtà rẹ̀ fi Tinubu fi délé ní NNPC àti ẹ̀dùpẹ́, odidi ẹ̀ńtà rẹ̀ Tinubu fi sí oyè ọ̀gá pátápátá lẹ́nNPC. Wọ́n ní ká yẹwọ́ ẹ̀wò, mo láǹbọ̀ ń bẹ àmú ìròyìn rẹ̀ wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. Àrírí jù bá lọ ní gbogbo àwọn àkórí ìròyìn wa ní pápápá ẹja wa ya pàkà ẹja wọnú abala sáná wọlé wa. A lè pè ní news flash, ẹ lè pè ní flash news. Àmọ́ dorí òyìnbó kodò bí ni àwọn òórùn òyìnbó ní vernacular lórí ìkànnì Yorùbá gangan ní official language wa, torí èèyàn lè wà kó mọ́ ní language identity wa ni. Àwa ò ní sọ́ọ̀nù, a lè mọ́ fún òyìnbó díẹ̀díẹ̀ sí oṣù mọ́ bá a bá ṣe ìbò gan ẹ̀rí pa àtúnkọlà sóhun àwọn Yorùbá láìṣe. Ó dá ẹ jẹ́ à ga ojú sí kámẹ́rà, ẹ wá dẹ́ngẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín píkítọ̀ tá a yà lánàá dẹ́ngẹ́ fakọ́sí o, ẹ lè ṣe báyìí, ẹ sàpá àwọn akọ tá a mọ̀ sí tá a bá lọ ya fọ́tò nù stúdíò nígbà náà kò tí ì sí fóònù ẹ ti rántí àwọn akọ tá a mọ̀ sí nù stúdíò wọn á ní kẹ́ ṣe báyìí ó yá o ẹ ṣe cheese mọ́mí ó yá ẹ ṣe cheese mọ́mí mo ti lọ lápá ọmọláfẹ́ wọn náà ti rẹ́rìn yó lánàá àṣepàkà lónìí bínú kí ni èwo lọ́rọ̀ pàkàpàkàpàkà yé bí kámẹ́rà ni mo dún bẹ́ẹ̀ kámẹ́rà tó ní silent ní micro kò dùn kámẹ́rà ọ̀rẹ́ mi Àdìgún
ó yá ọ̀dà ìyá lò ilé ètò náà jẹ́ ń fi sí móòdù tí ó fi dùn àfi pàkàpàkàpàkàpàkàpàkà mọ́tífù ni mo yà ó dé alákọ̀ọ́kọ́ ń bẹ̀nu abala sanáwọlé ayọ̀ abala sanáwọlé orí pàkàpàkà yé ó ti fẹ́ máa di nǹkan míì o nínú abala sanáwọlé ètò ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ God bless us ẹ̀rín ayọ̀ láàmú àwọn ó rẹ́rìn wọnú orílẹ̀-èdè wa ni àárẹ̀rìn wọnú òmìnira ni àní lejú ọbẹ̀. alákọ̀ọ́kọ́ ní ìròyìn tòní ẹjẹ́ adé ọ̀dọ̀ àjọ JAMB ẹnu ń kùn wọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ní akẹ́kọ̀ọ́ kan gba 375 cut off mark ló bá kọ́ wọn lóòyì pé láíláí ṣé gbogbo pẹ́sàn ló gbà ní bó ni ó ṣe jẹ́ nígbà táwọn cut off mark sí 150 bó ni ó ṣe gbà fún yunifásitì. wọ́n ní àwọn onímọ̀ nípa ètò ẹ̀kọ́ kan ti sọ wípé àjọ JAMB ìjọba àpapọ̀ àwọn olùkọ́ àtàwọn òbí ló jẹ̀bi bí ètò ẹ̀kọ́ ṣe dà ní nàìjíríà lóde òní o. wọ́n ní ọ̀rọ̀ yìí ló ń jẹyọ lẹ́yìn tí ọ̀gá àgbà àjọ JAMB ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdé kéde pé màgòmágó ní ẹni tó gba máàkì tó pọ̀ jùlọ nínú ìdánwò JAMB ọdún yìí Chinedu Okeke tó ṣe Olóyèdé tó sọ̀rọ̀ níbi ìpàdé kan nílùú Àbújá sọ pé àwọn furasí akẹ́kọ̀ọ́ ọ̀hún tó gba máàkì 375 láti ìpínlẹ̀ Anambra pé kì í ṣe ojúlówó akẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ó ṣe sọ akẹ́kọ̀ọ́ náà sọ pé òun fẹ́ lọ kọ́ nípa ìmọ̀ mechanical engineering ní fásitì ìjọba àpapọ̀ tó wà nílùú Èkó UNILAG àmọ́ àkọsílẹ̀ nípa rẹ̀ tó wà lọ́dọ̀ àjọ JAMB fi hàn pé ó ti ń kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ìṣègùn nílé ẹ̀kọ́ gíga fásitì ìjọba àpapọ̀ UNN tó wà ní ìlú Nsukka tó bá wù ṣé kò lè kú mẹ́rin kí ló kàn yín pẹ̀lú ibi tó ti ń kẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ tó bá ti dóhun ló kọ́ nígbàtí kan náà àwọn agbẹnusọ JAMB ń bá oníròyìn sọ̀rọ̀ ọ̀mọ̀wé Fabian Benjamin ó ní kò bá òfin mu kí ẹni tó ti wà ní ilé ẹ̀kọ́ gíga kan tún kọ ìdánwò láti lọ sí ilé ẹ̀kọ́ gíga mìíràn kó sì lọ ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ nínú àwọn ìdánwò tó kọ ó yóò fẹ́ fi skul ẹ̀ bóyá kọ́ọ̀sì tó wù ṣe bóyá skul tó wù lọ nìyẹn bóyá kàn fi yẹn pawọ́dà ní pé kóun sì máa lọ UNN iná ohun tó ti wà ní skul tẹ́lẹ̀ bó o lẹ ṣe mọ̀ pé mọ̀gòmọ́gó ló ṣe òfin wo ló sọ pé anybody ò lè ṣe JAMB àgbàlagbà míì gan padà lọ ṣe JAMB. Benjamin ní pé ìgbàgbọ́ àwọn ni pé akẹ́kọ̀ọ́ náà jẹ́ ẹnìkan tó máa ń bá àwọn èèyàn kọ ìdánwò láti pa owó a kò sì ní gba irú ilé ìlà ẹ̀sìn ìwádìí gbogbo alẹ́ yín ẹ̀ tún padà wà bẹ̀bẹ̀ ni. ó ti wà nílé ẹ̀kọ́ gíga kan tẹ́lẹ̀ èyí túmọ̀ sí pé níṣe ló bá ẹnìkan kọ ìdánwò JAMB ọdún yìí kí ni ṣé yóò bẹ́ èèyàn kan kọ ìdánwò JAMB ọdún yìí yóò tún lórúkọ ẹ̀ orúkọ rẹ̀ gangan ni ó tún lò gẹ́gẹ́ bí ọ̀mọ̀wé ọ̀hún ṣe sọ ọ̀mọ̀wé nìyẹn àbí onírúurú ojúṣe ló wà fún àwọn akẹ́kọ̀ọ́ lásìkò ìdánwò JAMB wọn àmọ́ èyí tó ṣe kókó jùlọ níbẹ̀ ni pé kí wọ́n yẹra fún màgòmágó ìdánwò lórí pé ó ṣàgbà máàkì tó pọ̀ jù ó ní ṣíṣe màgòmágó lásìkò ìdánwò kì í ṣe nípa títẹ̀lé àwọn àlàkalẹ̀ ìdánwò náà nìkan ó ṣeé ṣe kí èèyàn tẹ̀lé àwọn àlàkalẹ̀ bẹ́ẹ̀ kó sì tún ṣe màgòmágó nínú irúfẹ́ ìdánwò ọ̀hún nígbà tẹ́ bá fi àlàkalẹ̀ lẹ́rù pé bó o ṣe lè ṣe rí o tó ò ní ṣe màgòmágó tẹ́ wá ní tó bá tẹ̀lé pé ó tún lè ṣe màgòmágó wà lọ́wọ́ tí yín náà gbogbo èèyàn ló mọ nǹkan tó túmọ̀ sí láti ṣe màgòmágó lásìkò ìdánwò kódà ọmọ ọdún méjì gan mọ̀ nípa màgòmágó ṣíṣe àwọn ọmọ kan wà bẹ́ẹ̀ lóòótọ́ bó o bá tọrọ ẹran lọ́wọ́ ọmọ mi kan kò ní fún ọ́n gbò wà kékeré ṣùgbọ́n bó o bá fún un ní ẹran yóò tún gbà tọwọ́ rẹ mọ́ ṣé mọ̀gòmọ́gó la pè yẹn fọmọ kékeré ó fi kún pé ojúṣe nínú ẹ̀kọ́ sọmọ kékeré bàbá tiẹ̀ wá ń sọ̀rọ̀ pọ́mọ kékeré ń ṣe mọ̀gòmọ́gó sí ọ̀rọ̀ ti ìdánwò ni sọmọ ọdún méjì lè ṣe JAMB ó fi kún pé ojúṣe akẹ́kọ̀ọ́ nínú ìdánwò JAMB bẹ̀rẹ̀ láti ìgbà tó bá ń múra fún ìdánwò náà àsìkò ìdánwò àti lẹ́yìn ìdánwò ó dáa. lọ́rọ̀ kan wọ́n sá ti láwọn oníjó wọ skul o àwa àmọ́ wò ó wọ́n ti gbéṣẹ́ ìwádìí kalẹ̀ àmọ́ ohun tí ó ṣẹlẹ̀ o torí bọ́mọ bá mọ̀wé tán yóò tún kọ́ náà kan sì bí wípé só fẹ́ fi skul ti tẹ́lẹ̀ lẹ̀ ni tó ti ń lọ tẹ́lẹ̀ só fẹ́ fi lẹ̀ ni ṣiṣẹ́ ìwádìí kẹ́ tó máa sọ̀rọ̀ kẹ́ tó máa gbọ́rọ̀ jáde wàhálà JAMB lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ti ń pọ̀ jù ẹ jẹ́ kó ń bẹ̀ gàrí ẹ jẹ́ lọ sínú ìròyìn sánáwọlé tí ó mọ̀ tẹ̀lé o ní pápápá ọmọ ọdún mẹ́rìndínlógún Joy Afẹ́kafẹ́ lórúkọ rẹ̀ ní Minna nípínlẹ̀ Niger ló ti ṣẹlẹ̀ o wọ́n ló lọ́wọ́ nínú ikú lecturer gan àwọn tó sì mọ lecturer yẹn dáadáa ti ń sọ wípé lecturer yẹn mọ̀ dáa o ọmọ ọdún mẹ́rìndínlógún wá rán lẹ́wọ̀n gbére làwọn ọmọ Nàìjíríà bá fẹ́rẹ̀
àwọn ọmọ nàìjíríà tí ò tí ì ka àkọlé àwọn tó ka gan tí ò believe ló bá bẹ̀rẹ̀ sí tanú àbùkù bá ilé ẹjọ́ àti judiciary. kí ló dé ọmọ ìkéré juvenile ní wẹ́ẹ́ kó rí bẹ́ẹ̀ bó ló ṣe pààyàn bó lọmọ ọdún mẹ́rìndínlógún 16 years bí ó ṣe pààyàn. mo ní ẹ̀ tí ẹ̀ ní sùúrù kẹ́ẹ̀dọ̀ ọmọ yìí náà sọ wípé láti ṣọ́ọ̀ṣì rẹ̀ ṣọ́ọ̀ṣì ti ń lọ nítorí aláìní ni àwọn òbí rẹ̀ náà fi ṣọwọ́ sí ìkan nínú àwọn ọmọ ìjọ tó jẹ́ lecturer yìí. wọ́n sì ní àti ẹni tó jẹ́ lecturer olóògbé tó kú yìí àti màmá rẹ̀ wọ́n náà jọ ń lọ church yẹn. wọ́n ní ṣùgbọ́n nígbà tó dé ibi tó ti lọ ń sọmọ ọ̀dọ̀ nílé lecturer wọ́n náà ń tọ́jú ẹ̀ dáadáa ṣùgbọ́n wọ́n wá rí i pé ó ń ṣe àfọ́ra klepto ó ń mú nǹkan ní nǹkan mọ́ tiẹ̀. wọ́n ló máa ń jí lára owó tí Adéfọlálù Fúnmiláyọ̀ Sherifat lórúkọ lecturer yẹn ní Federal University of Technology Futmina ibẹ̀ gangan ló ti ń ṣe. High Court ló dá ẹjọ́ yìí láìpẹ́ yìí tó mú àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀. wọ́n ní October 28 ní 2023 wọ́n ní just 26 days lẹ́yìn ìgbà tí wọ́n gbà gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ tó sì jẹ́ pé pásítọ̀ ṣọ́ọ̀ṣì wọn ló rẹ́fẹ́rẹ́nsì ẹ̀sìn ẹ̀ pé ọmọ dáadáa ni ẹ tọ́jú ẹ̀ ìwọ náà tọ́jú àwọn ẹni tó fẹ́ lọ sìngbà fún o. àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n ní kò tí ì pòṣù kan tí wọ́n rí wípé ń jí owó wọ́n sì fẹjọ́ rẹ̀ sùn. wọ́n ní pápápá wọ́n ní ìyá ẹ̀ ní òun ò fẹ́ ẹni tó bá ń jí wọ́n sì sanwó fún wọn ní kó máa lọ. àṣé Abíjà rẹ̀ ń padà bọ̀ ìpadàbọ̀ Abíjà ni wọ́n ní ló bá rí ìbá wọn kan wọ́n ní orúkọ àwọn yẹn jẹ́ DJ Walex wọ́n náà sàn lórúkọ gidi ni àti kan náà DJ Smart wọ́n ní bóyá wọ́n gbé lulẹ̀ rẹ̀ ní DJ méjì wọ́n náà sáà collaborate àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n ní wọ́n kàn mú ọjọ́ ni náà bá padà wá náà bá wá gún ìyá yìí wọ́n ní ìyá yìí náà gbìyànjú kò séèyàn lé gbé àpótí tọ́mọ gbé sẹ́gbẹ̀ẹ́ kìíní stool òun náà fi defend ara rẹ̀ ṣùgbọ́n àwọn méjèèjì wọ́n overpower rẹ̀ wọ́n ní àpótí yẹn náà wá là mọ́ lórí tó fi wá kú. nígbò wá kú tán wọ́n kówó wọ́n kó hard currency wọ́n gbé laptop wọ́n kó fóònù ibi tí àkóbá ti wá dé bá wọn náà bá bẹ̀rẹ̀ sí tíráàkì fóònù wọ́n sá tíráàkì fóònù dọ̀dọ̀ kan nù wọn láṣìírí bá tú àwa ò mọ ẹni tó ń rí ẹni ló fà wá lọ́wọ́ òun ló ní ká wá ṣiṣẹ́ òun ló ní ká wá pa pé ó lóun fẹ́ rán ro pé wọ́n lé òun jáde pé wọ́n sanwó fóun wọ́n ṣe ó sábà sítórì ilẹ̀ fún wọn ó dà bẹ́ẹ̀. ṣùgbọ́n àwọn méjì tí wọ́n ṣiṣẹ́ ńkọ́ wọ́n sọ kankan pa tiwọn wọ́n ní bóyá ti dájọ́ ọkú fáwọn àmọ́ wò bóyá wọ́n máa ìròyìn máa gbé ṣùgbọ́n tọ́mọ yín gangan ló dí ojú gbogbo ìròyìn torí pé ó jẹ́ juvenile kò tí ì pọ̀ ọmọ ọdún 18. àwọn kan ní ẹjọ́ ọkú ló yẹ kán dá fún pé kí ló dé tàn ṣe wọ́n ní torí pé ó jẹ́ juvenile pé wọ́n sì fi sí life imprisonment ni bóyá wọ́n máa tún ẹjọ́ rẹ̀ yẹ̀wò ẹgbọ́ àwọn ọmọ ìṣe wá wíkẹ́ẹ̀dì báyìí náà wọ́n wíkẹ́ẹ̀dì o náà ọmọ kékeré kì í sóun nìkan la kọ́kọ́ máa gbọ́rú ẹ̀ o. ẹ wò kọ́lọ́ ń ṣàánú wa ọ̀rọ̀ àwọn ọmọ ìṣú wa o. ẹ já wa lọ sí ọ̀dọ̀ bàbá wa Bánjí Akíntóyè òun láàfin káàdé ti abala àṣànáwọlé ńlẹ̀ wọ́n ní ọ̀rọ̀ wà èsì ọ̀rọ̀ wà fún Olódòdẹ ṣùgbọ́n kan tó sọ̀rọ̀ ẹ jẹ́ kí n sáré ṣe àtótónu díẹ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n sọ pé Olódòdẹ fi ránṣẹ́ wípé kí àwọn ológun torí àwọn ológun ló ń ṣe 48 wọ́n sàn ṣàjọyọ̀ gbàkan dá ológun Nàìjíríà lẹ̀ wọ́n wá ní ààrẹ Tinubu ló fohùn ránṣẹ́ wọ́n kí wọn wọ́n wá ní ẹ má gbàjọ̀gọ̀dì láàyè fún àwọn apààyàn àwọn báńdíìtì àwọn tẹ́rọ́rìsì mọ́ bẹ́ẹ̀ náà ni àwọn separatist tí wọ́n ń da àlàáfíà Nàìjíríà rú mo sì ka gbogbo ẹ̀ délẹ̀ pé ẹ lọ pé àwọn tí ń pààyàn wọ́n ní wọ́n mọ Christian wọ́n mọ Muslim wọ́n mọ oníṣẹ̀ṣe wọ́n mẹ̀sìn pé ikú kan náà fi ń pa gbogbo wọn mo wá wò pé ẹ mọ wulẹ̀ ẹ mọ ka ẹ mọ jẹ mo wá wò pé ẹ mọ jẹ aka heading nìkan ṣé ẹ ti ẹ̀ rí ọwọ́ jàbí tí ròyìn gbà wá tí ìṣe ààrẹ ló fẹnu ara rẹ̀ sọ èmi ò gbé sí ààrẹ kankan lẹ́yìn o mo ń wò pé jù lọ́wọ́ nù ẹlẹ́ẹ̀kejì rẹ̀ ni wípé bẹ́ẹ̀ bá ka fúl kínní yìí mo lè fẹ́ sọ pé kò sí ní tó kan Yorùbá nation bẹ́ẹ̀ kò sí ní tó kan self determination nù ọ̀rọ̀ yìí self determination gbogbo ayé ló mọ̀ wípé this is lawful ní self determination tí ò ní self determination tí ò ní wàhálà ẹ bá sì lọ kà ń pa self determination ẹ rí i pé
ẹ lè rí bí tán ti ní ẹ̀rì torí ẹ lè rí bí tán ti ní wọ́n ń pààyàn wọ́n ń ṣe kinní kan. Òfin náà máa fi tọ́ self determination. Torí ariwo tí mo máa ń pariwo o tó ń pè mí lọ́lẹ̀ pé tó bá ti dọ̀rọ̀ pé wọ́n wá sójú kámẹ́rà wọn ní àásọdògùn àásọdọ̀tẹ̀ ẹ count me out. Mo máa ń sọ tààràtààrà ẹ wà sójú kámẹ́rà wọ́n wà máa pariwo ogun ni o ọ̀tẹ̀ ni o. Bí ìjọba bá gbé ìgbésẹ̀ lòdì sí ẹni tó fẹ́ gbógun lòdì sí kò sí nǹkan kan tí ebi òun náà ń fojú kínní gbolẹ̀ yẹn. Gbogbo kínní ẹ jẹ́ káwa náà gbọ́n lòdì. Ẹ wá wò bí bàbá wa Bánjí Akíntóyè gan tún ṣe wá gbé ọ̀rọ̀ yẹn. Mi ò gbọ́rọ̀ ogun lẹ́nu wọn, mi ò gbọ́ ẹ bẹ́ẹ̀ jẹ́ àáṣe ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ ẹja gbọ́ ẹ bá ń fi ara balẹ̀ gbọ́ dáadáa. Èèyàn tiwa Bọ́lá Tinubu tó ń ṣe president Nàìjíríà ó ní kí àwọn army kan lọ crush àwọn terrorists àwọn bandits àtàwọn tá à ń wá self determination fún nation wa kúrò ní Nàìjíríà. Ó ti wá equate wa mọ́ àwọn terrorists and bandits, àwọn tó ń káàkiri tán pààyàn ní márùn mẹ́wàá lọ́gbọ̀n 200 at one time. Àwọn tí wọ́n jẹ́ kí lẹ́sùn tí wọ́n jẹ́ kí okùn gbádùn, àwọn tí wọ́n gbé ọmọ ọlọ́mọ tí wọ́n máa gbé wọnú gbó lọ tí wọ́n máa gbé ọkọ̀ wọnú gbó lọ tí wọ́n máa bèrè owó ńláńlá lọ́wọ́ àwọn èèyàn ẹ̀. Àwọn wọ̀nyẹn ni bàbá wa Bọ́lá Tinubu ló wà fi equate àwa mọ́ o. Nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀ ó pé oríṣiríṣi díẹ̀. Ẹ̀kíní ni wípé a ní ìdí láti kìlọ̀ fún bàbá wa Tinubu yìí dáadáa o. Kó má fi ọ̀rọ̀ pé òun fẹ́ ṣe president Nàìjíríà kó má fi gba àtúbọ̀tán ara ìjẹ́ forever tọmọtọmọ. A fẹ́ bẹ́ẹ̀ ni nítorí àwọn ọmọ ẹ̀ forever. Kò ní dáa kọ́ ọmọ ẹ̀ gbọ́ àbúrò mi Bọ́lá, kò ní dáa káwọn ọmọ ẹ̀ má lè rí nílẹ̀ Yorùbá mọ́ o. Ibi tó ń bá lọ nìyẹn. Ọ̀rọ̀ Nàìjíríà yìí ọ̀rọ̀ presidency Nàìjíríà yìí ká ẹ lára. Débi wípé you are ready to kill all of us Yoruba people so that you can continue to be president of Nigeria. Ó lè dé o. Òun rò láti jẹrin àbí ìjẹta tí wọ́n ti sọ yẹn mọ́. Ṣé òótọ́ ni Bọ́lá sọ pé kán lọ crush àwa? Kán lọ crush àwọn àbúrò àwọn ẹ̀gbọ́n àwọn ọmọ àbúrò àwọn ọmọ ẹ̀gbọ́n tó ń káàkiri tán pariwo Yorùbá nation kán lọ pa gbogbo wọn sọ́nà. Bọ́lá kò tọ́ sí ẹ̀ kò dá bẹ́ẹ̀. Àwọn ọmọdé ti ń sọ burúkú rẹpẹtẹ nípa ẹ láti jẹta yẹn. Mo gbọ́ àwọn fídíò kan láàárọ̀ yìí nígbà tí mo jí mo fẹ́ lè máa nu omi lójú fún ẹ. The kind of things that your Yoruba people are now saying about you is incredible, it's unbelievable. Ó mà ṣe o. Kí ló wà lọ́rọ̀ Nàìjíríà tó dìmọ́ kankan bí eléyìí? Gbogbo ayé ti gbà pé Nàìjíríà ti túkà. Gbogbo ayé ti gbà má tanra ẹ. Tó bá láwọn tó wà láàrin around ẹ tí wọ́n ń rí nǹkan jẹ through pé òun ṣe president, má jẹ́ kán tàn ẹ́. Ẹni tí olórí bá ṣe ń tàn ojú ẹ̀ kan ló sì fọ́, má jẹ́ kójú ẹ̀ kan yẹn fọ́. Ẹni tí ó bá wá ń tanra ojú ẹ̀ méjèèjì ló fọ́ ẹ̀, má jẹ́ kójú ẹ̀ fọ́ Bọ́lá. Ibi tó ń bá lọ yóò lé o. Ó lé o. Ẹni tó ń rìn tí àwọn tìyá tọmọ tàbúrò tẹ̀gbọ́n tí wọ́n nílé báyìí ló di ni o. Wọ́n nílé báyìí. Pé kankan sì ẹdẹ ló di lásán wọn ò ní lè ṣe o. Ó ṣe ń ṣe yóò dá o. Ìyẹn ní nǹkan kíní tí mo fẹ́ sọ nípa kí n kìlọ̀ fún ẹ. Kí ló wà lára Nàìjíríà tó dìmú kankan bí eléyìí? Ìgbà kan wà tó lọ́ọ̀ believe ní wá Nàìjíríà pé Nàìjíríà cannot work. Ṣé Nàìjíríà yìí ní ìgbà tó wá dìmú kankan? Ṣé ó bẹ́ẹ̀ tàbí ó ti jọ yẹn ni? Gbogbo ayé mọ̀ pé Nigeria today is worse, a lot worse than the 1990s when you made the statement. Ó mà ṣe o. Díẹ̀ Bọ́lá. Àṣà ọmọ mi kan ní ó já grade ara ẹ. Ó já grade ara ẹ ò Bọ́lá. Ó já record ara ẹ, ó já grade any society in the future of your people forever. Nigeria will disintegrate, the Yoruba nation will exist forever. Gbogbo àwọn countries náà ti dàbí ti Nigeria láyé àtijọ́, all the empires broke up.
but the nationalities in them exist. The Yoruba nation will exist. Nigeria cannot exist much longer. The Yoruba nation will exist forever. You are destroying your future and the future of your progeny in that future of Nigeria. Ọlá kòkó dábẹ́ turo. Ó ní ìdí láti turo. Nǹkan kejì tí mo fẹ́ sọ ni pé as president of Nigeria, ṣé o mọ̀ wípé self-determination according to international law and even Nigerian law which say that self-determination is an inalienable right of every nation in the world. The United Nations Charter, the International Covenant on Economic Development, the International Covenant on the Cultural and Social Freedom, the United Nations Declaration of the Right of Indigenous Peoples, 2007. All of them say that every indigenous people, every indigenous nation has the right of self-determination. That right is they don't owe it to anybody. They owe it to their creator, and nobody can take it away from them. That's what they mean by inalienable. Exactly, bàbá mi dáadáa yọ̀ọ̀dà fún yẹyẹ ìgbà lẹ́nu wọn torí time ibi tí mò ń lọ gangan ládé wípé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ní wọ́n fi rán Shettima èmi ò rí self determination bẹ́ẹ̀ separatist ni ó dẹ̀ tún wá ní condition torí ó ní part B tẹ́ ẹ bá lọ ka gbogbo kìíní yẹn pátápátá iṣẹ́ tó jẹ́ torí ẹ̀ mo ṣe ń sọ wípé iṣẹ́ proxy ọ̀rọ̀ òkèrè ni bí ò bá lé kan yóò di kan torí èmi kí olódòdó wá jáde kan sọ fúnra wọn torí lè tán fi ránṣẹ́ Shettima yìí gbogbo alámọ̀ Shettima náà o lẹ́yìn tó sọ wípé regional government under my foot restructure under my foot so ni ó wà fọwọ́ sí kí Nàìjíríà pín tó ń gan ni lọ́kàn pò ń fẹ́ di kíní ṣùgbọ́n ìjà wà láàrin wọn báyìí ó sì ń wá gbogbo ọ̀nà tí Tinubu àtàwọn èèyàn rẹ̀ tó jẹ́ Yorùbá wọ́n fi kọ̀yìn síra wọn ní tó fẹ́ ṣe nìyẹn èmi ò tí ì gbà pé tí olódòdó fi ránṣẹ́ ni Shettima sọ ṣùgbọ́n ká gbà èmi ò gbọ́ tán sọ wípé self determination ló wà níbẹ̀ àwọn gan ò lè lo òyìnbó yẹn torí ẹ̀ ni mo ṣe ń sọ wípé self determination wọ́n lè lo òyìnbó yẹn wọ́n tó bẹ́ẹ̀ kan jáde kan wá lo òyìnbó yẹn wípé àwa yìí sì ṣe separatist torí ẹ̀ lèmi ṣe ń wò pé ẹ fi ara bí ilẹ̀ ẹ mọ̀ dá wọn lóhùn separatist tán tún dárúkọ ń bẹ̀ yẹn gan wọ́n dárúkọ bandit wọ́n dárúkọ àwọn Boko Haram àwọn agbébọn wọ́n tún wá dárúkọ separatist condition tán wá fi sí ni wípé àwọn separatist tó ń da àlàáfíà Nàìjíríà láàmú Boko Haram separatist ni wọ́n fẹ́ pín Nàìjíríà ni àwọn náà fẹ́ wọ́n wá country tí abẹ́ mọ̀ ISWAP the Islamic State West African Province wọ́n náà ń tán fẹ́ mọ jẹ́ nìyẹn wọ́n fẹ́ gba country àwọn fẹ́ gba Nàìjíríà àwọn fẹ́ sọ di the Islamic State West African Province ó ní acronym bí tán ti mú ISWAP jáde so àwọn náà fẹ́ gba country ni o àtàwọn tí wọ́n fẹ́ gbà tó ń pààyàn ẹ̀bàjá mọ́ ká mọ́ kóra wa pọ̀ mọ́ àwọn arábí o wọn kò sí Yorùbá nation ní gbogbo nǹkan sọ yẹn o kò sì sí self determination bẹ́ẹ̀ so wọ́n bàbá ti sọ̀rọ̀ bàbá sì ti dàn lóhùn ọ̀rọ̀ ńlá èsì gidi èsì tó múnádóko. nídìí èyí a lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá wa mọ́ torí ẹ̀ mo ṣe ṣe atótónu mi síwájú. ṣùgbọ́n gbogbo sọ́mrì iṣẹ́ tán rán náà rèé o lákòótán ara wọn ní àwọn agbésùmọ̀mí jàǹdùkú àti ẹgbẹ́ tó ń pè fún ìyapa tí ó ń dúnkokò mọ́ àlàáfíà Nàìjíríà ẹ kọjú wọn kí ẹ ṣẹ́gun wọn ẹgbẹ́ wo ló ń ṣe Yorùbá nation wà nínú ẹgbẹ́ tó ń dúnkokò tó ń pè fún ìyapa tó tún wá ń dúnkokò mọ́ àlàáfíà ṣé Yorùbá nation dúnkokò mọ́ àlàáfíà Nàìjíríà ni torí ẹ̀ mo ṣe ní eléyìí kò ní ìdí calm down. ó rẹ káàbọ̀ padà ó a jẹ́ wípé àní pẹ́ rárá nú àkójọpọ̀ òròyìn ẹjẹ́ invite àyàpọ̀ àgbọ̀ adébẹ̀ nú abẹ́lẹ̀ yẹn olólùfẹ́ wa abala kọ́mẹ̀sẹ̀ àyàwó apápá àròjọ́ mùsùlùkùn o. mo tún kí n káàbọ̀ sínú abẹ́lẹ̀ yẹn olólùfẹ́ wa bàbá wa adébẹ̀rẹ̀ kẹ́hìndé láàfin bẹ̀rẹ̀ wọn ní Ọ̀gbẹ́ni Bobby ó tójọ́ mẹ́ta o ẹ sì kú iṣẹ́ ìlú o ọ̀rọ̀ àwọn ọmọ Ìgbò yìí ń fẹ́ àbójútó gbogbo ibi tí Yorùbá bá ti ń ṣe bẹ́bẹ́ ni wọ́n fẹ́ gbà mọ́ wa lọ́wọ́ ohun tí wọ́n gbé lọ sí Ghana nìyẹn tí wọ́n fẹ́ lọ jọba ní Ghana Kingdom GA Kingdom yìí ní
yí ìfẹ́ àbí ìfẹ́ ní onírúurú wọn láti orílẹ̀-èdè Yorùbá. Mo rò wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe research débẹ̀ ni wọ́n máa tẹ́ ń Ghana. Mọ́mí Dorcas Jálò wọ́n ní àwọn ẹlẹ́yà wọ́n ń jó ijó ẹlẹ́yà APC àwọn onígbàlẹ̀ ẹ̀ bá ń parẹ́ ẹ̀ ní àwọn onígbàlẹ̀ sọnù. Ọmọlára Johnson wọ́n ní afọ́fúngbẹ́mu ẹ̀ṣẹ́ yọ̀ọ̀dà fún yín tí mo fẹ́ rántí lánàá nìyẹn. Àwọn afọ́fúngbẹ́mu jẹ́ ń sọ́n capital letter afọ́fúngbẹ́mu. Àwọn olóṣèlú yín ni. Bẹ́ẹ̀ náà ni bàbá mi Abe Ayélọ́jà Ayéni market wọ́n ní Ọ̀gbẹ́ni Obi, I don't understand why Nigerian government start a new community every day. Which one is Yoruba Council again? Another one is FAN that I'm just hearing yesterday. Yoruba Nation ain't going back. Abe Ayéni market from Baltimore, Maryland. Wọ́n ti lọ́ọ̀ sí àti nǹkan panu. FAN yẹn ti wà tipẹ́ kì í ṣe ẹgbẹ́ àjọ àwọn airport authority ni. Táyé Bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ìbà Gbéluga of Ìjẹ̀bú-land. Wow, wọ́n ti fi mí jẹ Ìbà Gbéluga of Ìjẹ̀bú-land. Ìkọ̀kọ̀rẹ́ la máa fi ṣe patí. Wọ́n ní ẹkú iṣẹ́ ìlú Olúwa máa fún yín ṣe yọmọ bá wa ṣe bàbá mi. Ẹ bá mi kí àyà ń gbọ́. Nigeria is in deep darkness. Yorùbá nation ní kíákíá àwa nìmọ́lẹ̀ wọn. Kán mọ́ lo ògo wa kán mọ́ fi pọ̀ tiẹ̀. Á gba ìmọ́lẹ̀ wa lọ́wọ́ wọn. Wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn fi nǹkan panu ránṣẹ́ mú mari pizza. Ẹ ti ṣe mí léṣe pẹ̀lú pizza tẹ́ fi sí yẹn àti ice cream. Àti milkshake. Ó dẹ̀ já lọ tààràtààrà sọ́dọ̀ at Isoade. Wọ́n ní Dino corrupted is fighting corruption. It is well. Let's wait and see. Next time ẹ máa fi lọ́ọ̀yà Dino sí o. Ó ti di lọ́ọ̀yà o. At Àbáyọ̀mí Orúfàì bá mi ní OB special. Ọlọ́run á máa wà pẹ̀lú yín o, àmì o bàbá mi àtẹ̀yìn náà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Nǹkan tó ń ṣe gàǹdólà yẹn náà ló máa páyẹ̀ láìpẹ́. God bless mightily. Amen. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Stay blessed. Àwọn akọ́lá ní nǹkan ṣe ń lú jáde tó ní nǹkan sóhun. Wọ́n mi Grace Olùṣòótọ́ wọ́n ní mo kí brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby Ayé àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá káàkiri àgbáyé pé a kú ọjọ́rú ó ti ń ṣe ọjọ́ àánú òní o. Àánú ojú rere àti oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi gbogbo àwa ọmọ Yorùbá tí a kò dalẹ̀ sílẹ̀ ní àṣẹ Olódùmarè. Àmín. Yorùbá nation no going back. Wọ́n tẹ love sí a mo rí bọ́gà rè mo rí hot dog náà àbí kí mo rí níbí. Ó dá ẹja pin ẹja rẹ wá bá jẹ àmọ́ ní ti ń ṣe ẹja àkọ́kọ́ jẹ náà. Wọ́n mi Ọlápéjọ Àṣàyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé ẹ sì ń gba èrè àwọn olóṣèlú jẹ láíláí bó wípé ẹnìkan yàtọ̀ sí ẹnìkan mi ìgbẹ̀rí wọn jẹ́ ṣùgbọ́n wọ́n yàtọ̀ síra wọn DNA wọn DNA olóṣèlú náà ni ó ń rànnú àwọn gbogbo wọn o the same thing ni wọ́n àbí òdà olóṣèlú ni olóṣèlú yóò máa jẹ́ kò sí ọmọ rere nínú ìbọn o olè agbéwèrè ni gbogbo wọn ọ̀nà tí wọ́n fi ń polongo ni wọ́n fi yàtọ̀ síra wọn. Ọlọ́run yóò gba orílẹ̀-èdè wa fún wa ní kíákíá. Àmín. Wọ́n tẹ lọ́ọ̀bù sí mo gbá tí òótọ́ lẹ sọ. Bá mi báyà Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó precious pọ́ọ̀rù pàkà ojú fèrèsé ni mo ti yọjú láti New Jersey tí mo rí àyà tó ń fi style wo gèlè ìyá wa Tina Parker nínú abala sanáwọlé yẹn fa àyálẹ̀ ó fẹ́ tẹ́ bó bá tiẹ̀ ń wó yàn kó mọ̀ dọ́dọ̀ ìyá mi Tina Parker. Mo kìlọ̀ fún pé ọ̀gá rẹ̀ ni ọkọ̀ gbogbo sweeties lórí ìkànnì yìí o ẹ̀rín la ó máa rín a kò ní sunkún. Yorùbá nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn fi nǹkan panu sí ẹ sì pa mí lẹ́rìn ayọ̀. Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ adọ́dọ̀ ọmọ mi Mọ́súnmọ́lá Olíwò tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan mo wá o present tí ó dára àmọ́ mi busy nù bí àwàsọ lóòdùmísùn náà ṣe ṣe nù á bà wọ́n wájú. Wọ́n mi ó pàlà with evangelist Olúbùnmi Jésù mi wọ́n ní ó ga ní agbègbè yẹn ní Texas o kí àìbẹ̀lẹ̀ máa wá kí Olúwa tún wọ́n máa sọ gbogbo wa kúrò lọ́wọ́ ewu ayé o appreciation from Texas. Àìbẹ̀lẹ̀ wa lóòótọ́ mi ò tiẹ̀ rántí ìbànújẹ́ ò ní kàn yín. Tinú Ọláfúnsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tó máa ń yọjú lójú fèrèsé ẹ kú iṣẹ́ ìròyìn kí Ìyábọ̀ máa kó lọ sí Tanzania o àwọn ọmọ Nàìjíríà lè ṣe o wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu Yorùbá nation no going back. Ìwọ ọmọ Nàìjíríà ní kí ló dé tó yẹ wọn sá lọ Tanzania ìjọba ni kó dìde kán bá wọn dá sí i. Ìyá wa Sọlá Ọdúnmọ́sù wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí amúrí rose flower wọ́n ní mi present o ọ̀nà pọ̀ ní ohun mọ̀ èmi náà mọ̀ yóò dáa fún yín. Báàmí Akínyẹmí òní wọ́n ní ẹ̀ ló òbí kò ní burú fún ẹ àti gbogbo àwọn aráàlú òmìnira Yorùbá nation àmì ò sí ẹ rí gbogbo àwọn olóṣèlú wọ̀nyí
ọ̀bọ àti ọ̀dẹ̀ ní gbogbo wọn. Ganduje tó sọ pé ara àwọn ò yá alágàbàgebè ó ti joyè tuntun, ara ẹ̀ ti yá, lágbára ọlọ́run ara wọn kò ní yá mi nǹkan fẹnu ara wọn pè náà rí ×2. Ìpàdé wa bí oyin from USA bá mi yọ̀ dá fún yín. Mọ́àmí Mọ̀dínà Solomon wọ́n ní congratulations to all a judicial evangelist. Wàhálà wà ó. Dino Malaye ó ti di lọ́ọ̀yà o abẹ́ẹ̀rí. Mọ́àmí Elizabeth Oyeniya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby èrè àmọ́ mi lùjẹ̀sà. Wọ́n ní ọgbọ́n tí Jésù fún yín kò ní í jọba àmì o. Congratulations to Dino Akpabio. Ṣé ó lè rí owó fi ra ẹ̀mí ni? Kí Olúwa gbà wá lọ́wọ́ àwọn ọlọ́jẹ̀lú o. Kí àwọn ará Èkó ṣọ́ra lórí election Saturday, àwa náà ti kìlọ̀ fún ọ o. Other countries want us to stand for ourselves. Wọ́n tẹ love sí a o from Dallas, Texas. Texas lẹ́yìn náà wà. Ṣé Texas ibi tí omi ti ṣe ni? Torí Eastern Texas wà, Dallas Texas wà. Texas di méjì o. Wọ́n tẹ love rẹpẹtẹ sí àti nǹkan panu. Bá mi òkè ńlá Adédọ̀tun wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tíá ìyàtọ̀ tó wà láàrin bandit àti terrorist ní ìyàtọ̀ tó wà láàrin 6 ẹ̀fà àti half a dozen. 6 náà ní half a dozen. Ṣé pé kò sí yàtọ̀? Ẹ kú ètò jàre, love you to the moon. Wọ́n tẹ love sí àti nǹkan panu. Ọlọ́run ní mọ̀ ń tò àtò nǹkan kan. Bá mi yọ̀ dá fún ìwọ̀n ní wáyìntì. At Abiodun Osinowo wọ́n ní alàgbà Bobby ẹ mà ṣe púpọ̀ tí mo tún rí nínú WhatsApp mi. God Almighty will bless you and your family and the work of your hands in Jesus name, amen. Shalom, amen ni o. Mọ́ọ̀mí àárín adé assignment ta fún wọn ẹja gbọ́ o. A ní kí ni ìtumọ̀ flash flood. Wọ́n ní hello Mr. Bobby, the average temperature on Earth bí ilé ayé ṣe ń gbóná wọ́n ló ń pọ̀ sí i and the upper layers of the oceans warming with sea level rising, global warming náà nù. This increased rainfall intensity, glacier melting contributes to excess water in the rivers, coastal river areas and urban environments. Glaciers store fresh ebo ìtìfẹ́ hàn lẹ́yìn mọ́ mi o. As ice cold and high mountain places but melt when climate warms and flow into the river lakes. Ó dá ó ti yé ha. Bat Dọ́lápọ̀ Kings wọ́n ní oh my Bobby, oh my Dọ́lápọ̀. Ẹ káalẹ́ Ọlọ́run á máa kọ́ àpò Ìyábọ̀ Òjó yọ o. Ẹ fi àwọn ọba méjì sílẹ̀ o. Ọ̀rọ̀ wọn yẹra wọn. Much love from Dallas, Texas. At Sami Odutayo wọ́n ní OB, you are too wonderful with this your program. Ọlọ́run wonderful Ọlọ́run lẹ́rí. You wanna see wonder, you wanna see wonderful. I can't stop listening to it. Yorùbá Nation of Member Hotel Loves àti nǹkan panu. New Jersey, USA, God bless you. Mo ní wáyé tí o. Bá mi òkè ńlá Adédọ̀tun àtúnpàdé bí wọ́n ní mo kí yín Ọ̀gbẹ́ni Bobby tíá mo bá Dino Melaye your one is being called to the bar. At least he will now be more engaged in chambers. Ju gbogbo ẹ̀ lọ fẹ́fẹ́rítì video display àwọn mọ́tò bọ̀gìnìbọ̀gìnì jewelries costly wristwatches àti motorbike CTC Olúwapọ̀ Ìyábọ̀ Òjó yọ nínú gbogbo wàhálà yìí o which appears to be sponsored. Ẹ kú ètò wọ́n tẹ love sí àti nǹkan panu. Ọ̀rọ̀ Dino tẹ mẹ́nuba ìyẹn ó di lọ́ọ̀yà ò mọ̀ sọ wípé kò ní kó nǹkan ayé jọ. Ẹsẹ̀ rí fídíò tí ò bá practice nǹkan anyway ó ti ló máa practice. At Samuel Olúwaṣẹ́gun wọ́n ní Yorùbá Nation going back, together we move. At Ọmọlára Johnson wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby well done Ibà Paul Mushin is Moshine. Okay, alimani Moshine. Greetings from Texas. Wọ́n tẹ love sí a o. Yóò dá fún gbogbo ẹ̀yin èèyàn wa tẹ wà ní Texas. Ibi ò ní bá yín o. At Martin Adébọ̀wálé wọ́n ní Yorùbá Council of Arìndìn ni wọ́n OB wọ́n rìndìn lóòótọ́. Mọ́ọ̀mí Dorcas wọ́n ní ẹ̀ka alẹ́ owó ilé aláyọ̀ brọ́dà mi Múrí Ọ̀gbẹ́ni Bobby àti àyà àwọn tẹ́lọ̀ àgbà tí mo ti dárúkọ Múrí tààlà báyìí lẹ́tí mo ti ń rí Múrí mo gbójú lánàá mo ṣe bí ẹni pé mi ò rí ẹ tún ti kọ Múrí. Mọ́ọ̀mí Grace Olùṣòótọ́ wọ́n tún dẹ́bùrú wá ń bì wọ́n ní ọkùnrin kan ọmọ China òótọ́ ni o mo rí news yẹn o báwo ló ṣe escape mind mi náà wọ́n dẹ̀ já fọgbọ́n sọ́ńbì wọ́n dá ẹjọ́ ikú fún un nítorí pé ó kó owó ìlú jẹ bí wọ́n ṣe ń mú un lọ báyìí ní níṣẹ́ ni ara mi ń gbọ̀n mo wá wò ó mo rántí ìlú Nàìjíríà omi jẹ́ kíkorò gbọ́n mi nítorí kò sí òtítọ́ kankan wọ́n tẹ love sí Yorùbá Nation going back mo rí broccoli yọ̀ọ̀dà fún yín o òótọ́ ni ẹ̀yin lẹ gbé news tòní ara news wa rèé o eléyìí kì í kò sí lára comment section news mọ̀mọ́ wa yóò sì dáa fún yín news yẹn escape mind mi mo rí tó káwọ́ pọ̀ yín wọ́n ló jí owó sí $30 million kìíní kankan náà ló jí wọ́n dẹ̀ dájọ́ kú fún un
ó dọjọ́ tó bá bẹ̀rẹ̀ sí dájọ́ ọkú fáwọn ọ̀daràn Nàìjíríà kẹ́ ẹ tó rí mú mi. wọ́n ní àìkà ìmọye ilé lẹ ti sọ di ahoro, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ọkọ àti aya lẹ ti sọ di opó, ọ̀pọ̀ ọmọ ọlọ́mọ lẹ ti sọ di ọmọ òrukàn. kí ló dé? ẹ rántí pé ìgbà kò lọ bí òréré o, ẹ jẹ́ kí a ṣe rere kí ó tó pẹ́ jù. àwọn eléyìí ò lè gbọ́, wọ́n ti fi òwú elépo wọ́n ti fi dí etí wọn. àtmọ́ mi Mabel Akínbọ̀bọ̀lá wọ́n ní ẹ kú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby Olúwa máa sọ agbára yín dọ̀tun àmì o. who is Peter Obi? kò sí gùdù kankan nínú ọmọ ẹlẹ́dẹ̀. gbogbo àwọn Nigeria politicians ó dá mi lójú wípé ẹlẹ́dàá mi ni yóò fi ìyà jẹ gbogbo àwọn olóṣèlú Nigeria tó mú kí Ọlọ́run wípé kí èmi relocate ní ìgbà tí mo lọ sí UK last ní 1986. $1 was equivalent to £1. wọ́n dẹ̀ máa po tíì fún wa ní Italy embassy tí a bá fẹ́ lọ gba visa Italy. Today dollar is 1,590. iṣẹ́ ajínigbé ti rọ́pò robbery ní Nàìjíríà. wọ́n jọ ń ṣe pọ̀ ni wọ́n darapọ̀ ni o. up USA yọ̀ọ̀dà fún ìmọ̀ mi o. àní gbogbo ẹ̀yin tí òye yé ńgbà náà tẹ́ ẹ dàgbà jù wá lọ, tẹ́ ẹ bí wá, tẹ́ ẹ mọ bó ṣe ń lọ ńgbà náà, ẹ̀yin ni ó mọ̀ ká lára jù. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Yẹmí Ìgè wọ́n ní ìfà àtọ̀rọ̀ flood yẹn ó bà ní nínú jẹ́ púpọ̀. kí Ọlọ́run dáríjìn wá kí ó sì bá wa dáwọ́ àwọn ibi ìdúró. mo rò títí ṣùgbọ́n kò yé mi bí gbogbo rẹ̀ ṣe ń lọ nílé àti lóko. àmọ́ mi wọ́n ti báyé jẹ́. ṣé ẹ̀fọ́ wọ̀ọ̀rọ̀wọ́, ẹ̀fọ́ olóko àti ilá olóko gbọ̀rọ̀ o tó yẹ pé wọ́n fi GMO wọ́n fi ṣe sọ nǹkan là ń jẹ nígbà náà. ayé ti di kínní nìsín méjì pé ni. ẹ jẹ́ á lọ sọ́dọ̀ mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní afọ́fun gbé mu. bẹ́ẹ̀ ni onímọ̀ rántí lánàá. ẹ ṣeun yóò dáa fún yín. àtàbí ọdún sí náà wọ́n ní nípa ti Natasha. ẹ kò mọ̀ wípé Natasha ti tú aṣọ lójú eégún wọn. ṣé ó yẹ kí wọ́n bo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn mọ́lẹ̀? ṣùgbọ́n kí Natasha fi ọgbọ́n ṣe ń gbogbo. mo dúpẹ́ lọ́wọ́ ọkọ Natasha tó dúró tì èmi náà rí o. ọkọ rere ni Olúwa kò ní fi wọ́n sílẹ̀ o. àmì o èmi náà rí tó dúró tì o. at Kemi wọ́n ní anybody can become a lawyer in Naija, a Federal Republic of Corruption. carpenter, bricklayer tó bá dorin Fẹlá. lawyer wey become àbí carpenter wey become lawyer na pákó garage tout. bẹ́ẹ̀ ni wọ́n ti ẹ̀pọ̀ dáadáa. Nocturnal Party, rat, singer, National Union members and hooligans will even become Chief Justice of the country because of the super corrupt administration. Corrupt people cannot cure corruption. òótọ́ ni o. agbèrò wey become lawyer na Suegbe yeyeyeye na Suegbe o. ẹjọ́ Suegbe náà dà. ó dáa ẹjọ́ sẹ́ ẹ bá mi rí mọ́ mi ti na pákà. ọ̀dọ̀ wọn náà ni mo wà. ó dáa mo ti rí wọn. ẹ ṣeun wọ́n ní the FCC should seriously look into the bank stealing from the customers. All life savings just disappeared and managers are not concerned. The staff and managers are all in cahoots. Even the cleaners you don't trust in Nigeria. Bobby, interesting news. Nigerian bank. mo ti rí logo ẹ̀. Bobby, interesting news. Thanks. What a love rẹpẹtẹ sí mi alárànbarà mi. bẹ́ẹ̀ náà ni mo rí flower ẹ̀, mo rí kíìsì orí ẹ̀. yóò dáa fún mímọ́ mi. wọ́n ṣe é rí aráàlú òyìnbó ara diaspora tí ò bá sọ ara rẹ̀ tó ń torí náírà ń fìdí jálẹ̀ ó ń fowó ránṣẹ́ sínú àkáǹtì ẹ̀ ní Nàìjíríà. àánú rẹ̀ ṣe mí. mi ò ní o mọ̀ fowó ránṣẹ́ o, fi ránṣẹ́ wọn bá o. ẹ mọ́ bínú jàre mọ́ mi e-love sa Abọ́sẹ̀dé Abọ́sẹ̀dé àbí love Abọ́sẹ̀dé love sáwà ń bẹ̀. wọ́n ní ṣe Paul review love Aya and Bobby wọ́n tẹ love sí àti nǹkan panu. ẹ gbọ́ wọ́n ní ẹ sọ Paul. at Mabel Akínbọ̀bọ̀lá wọ́n ní Pastor Olúkóyèdè EFCC chairman can't get positive answer to his request. They will continue to trash it. Their own hands are not clean. ó mà ṣe o. abẹ́rẹ́ ibi tán bára wọn Nàìjíríà. at mami wọ́n ní ibà ògo Ọlọ́run adá ògo padà sọ́dọ̀ Ọlọ́run. ibà kìkì làákàyè iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni òun ló sọ òmùgọ̀ wa dọ́gbọ́n o. ibà fi pàkà nínú flash news agboolé aláyọ̀ lánàá. alákọ̀ọ́kọ́ àfipàkà wọ́n tún ní ká tún yà ẹlẹ́ẹ̀kejì pàkà ẹlẹ́ẹ̀kẹta ẹlẹ́ẹ̀kẹrin. mo ti rẹ́rìn lọ nígbà tí àyà wa finally ṣe pàkà. gbogbo 32 mi ló wà ń ta àyà àpò ṣẹ́ takuntakun ẹ̀ ṣe mọ́ mi. mo láìbẹ̀ ṣe kóra yín pọ̀ àjọ ń ṣe ni àjọ ń rẹ́rìn náà ni ayọ̀jọ kúnnú wa ni àfi
pàkà mo ti ṣe dọ́dọ̀ mọ́ mi ìyá Jésù Hope Alive with Evangelist Olúbùnmi wọ́n ní tíṣà tó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó ẹ rántí orin yẹn mọ́ mi n tó tiẹ̀ má wà rántí lórí tẹ̀yìn ìyàwó ò ní rántí. àtàbí ọdún òsì náwó oní gan ó sọwọ́ yín o wọ́n ní alàgbà Bobby àti àyà adúpẹ́ tẹ̀yìn já wa sí bó ṣe ń lọ adúpẹ́ àmọ́ lóore o èmi gan ń dúpẹ́ oore lọ́wọ́ Ọlọ́run ẹ̀jẹ̀ àmọ́ ọ̀dà gbogbo oore ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run kí lájọ ń ṣe Yorùbá náà ló ní àìdúpẹ́ ara ẹni wọ́n ní unlimited love of God wọ́n tẹ love ṣe gbogbo love náà ní love of God ẹ ṣe wọ́n mi ọ̀dà fún ọ̀rọ̀ yín yé mi love of God àbí kò sí love of Satan àbí kò sí love lọ́dọ̀ Satan ìkórìíra ló wà ní hatred ló wà lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run ló ní gbogbo love yọ̀ọ̀dà fún bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ̀ mọ́ mi Yẹmígì wọ́n ní ẹ̀yin àti àyà mo wí pé alábòsí ni yín ṣùgbọ́n àbòsí yín gan ni ìdùnnú wa wọ́n tẹ lọ́ọ̀bù sí alábòsí lẹ́yìn náà alábòsí gbogbo wa. Báàmì Àbáyọ̀mí Orúfà wọ́n ní ó bí àṣìṣe ọ̀kan ọgbọ́n o ló dífá fún àwọn tí olóòkọ tán pera wọn ní council of kíni council of nǹkankan tí òfò ẹgbẹ́ wọn ń jẹ́. Mọ́ọ̀mí olórí Sadé Lótò wọ́n ní Sir Bobby ẹ kú iṣẹ́ takuntakun ẹ̀ fi General Bobby sí lónìí kí Olúwa sọ agbára yín dọ̀tun àmì o àti gbogbo agbára tẹ́yìn náà fi bẹ́ẹ̀ mọ̀ agbára lẹ́ fi ń kọ kọ́mẹ́ǹtì kọ́lọ́ mọ̀ mọ̀ wá àwọn kan ò lè kọ́ ẹni agbára mélòó lèèyàn fi ń kọ kọ́mẹ́ǹtì pé strength mélòó lèèyàn need ẹ ní mọ yìí lera torí béèyàn bá sọ nǹkan nù èèyàn mọ yìí rẹ ẹ ní mọ yìí lera láṣẹ Ọlọ́run Èdùmàrè wọ́n ní gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ́ olùdènà fún Yorùbá nation kí Olúwa bá wa mú ọ kúrò lórí erùpẹ̀ ní kíákíá ẹ ní sàmì àmì freedom for CSI usa is not a criminal Yorùbá nation going back àyà the law ire o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ọwọ́ méjì fèèyàn kan bíi tawó lọ́wọ́ mo rí tòmátò náà bí ẹjẹ́ àdọ́dọ̀ báàmí Samuel Akínọlá wọ́n ní Yorùbá council of ní jìbìtì ẹ kú iṣẹ́ ọpọlọ Ọ̀gbẹ́ni Bobby a ó dé ilẹ̀ ìlérí wa lórúkọ Jésù àmì àṣẹ o. Ọmọlára mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun lórí ìròyìn ọlọ́mọ ìlú wa yìí o ṣé bí gbogbo bí ìlú ṣe ń dojú rú báyìí kò sí ààbò ebi ń paráàlú àwọn ọ̀dọ́ tún gbà fún àwọn olóṣèlú láti kó wọn jọ fún 2027 wọ́n kọ̀ láti jáde fún òmìnira Yorùbá ṣùgbọ́n òtítọ́ ni yóò lékè Ọlọ́run yóò ti gba Yorùbá nation fún wa before 2027 ire wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìpanu láti Canada wọ́n tọ́ ń bọ̀ mọ́ mi sẹ́yìn náà ti rí ní tí mò ń rí àwọn ọ̀dọ́ inú Nàìjíríà àná mọ̀ sọ pé yà ò já wọn lẹ́yìn ara diaspora lẹ́ ń fojú ìyàwó àwọn pé àwọn ń gbádùn. ó dá o ẹ káàbọ̀ padà o ṣáàyà ṣe ń dáadáa ẹ kú rìn látàárọ̀ ó yá ẹ wá jókòó déédéé ẹ jókòó dáadáa torí wíkẹ̀ndì ti dé tán báyìí ẹ jẹ́ ká mọ̀ ṣe fàájì wíkẹ̀ndì lọ wọ́n ní sátidé tí ó bá dára jímọ̀ láti mọ̀ gbogbo jímọ̀ tí ó bá jóná sátidé láti mọ̀ gbogbo ẹ̀yin ará Èkó pátápátá ẹjọ́ o ẹ̀sìn mẹ́dọ̀ o tán bá ti ní bí ní ẹ̀rìn sí tán bá ti ní bí ní ẹ̀rìn sí ẹ mọ́ rìn ní táìmù báyìí mọ́ rè é forí kókò púkò o àwọn tán dà sí gbòòrò ní ìsìn ó kọjá abẹ́ o ẹ sámọ̀ tí táìmù election bá ti ń bọ̀ àwọn agbèrò ti ń jáde àwọn ọmọ wọn náà àwọn ọ̀rá ìsà àwọn area boys àwọn náà ti ń jáde ẹjọ́ o ara tó sì máa ń fà táwọn èèyàn fi máa ń yarí ẹjọ́ o agídí kọ́ o wọ́n wò wọ́n ràn o kódà o ẹ jókòó déédéé jàre ẹ ká mọ̀ wọnú àkójọpọ̀ ròyìn gbogbo tá a ti mẹ́nu bà ń kọ̀ kí n jèjì ànípẹ́ rárá báyẹ̀ bá pín kókálé kókákó ìmọ̀ràn yín náà sì kókó fàáyá láti rí ń lò lọ́la bẹ́ẹ̀ náà ni ẹ máa bá tẹ love and like alákọ̀ọ́kọ́ ń bẹ̀ níbi ìfilọ́lẹ̀ ìwé tí Adoke tó jẹ́ Mohammed Bello Adoke tó jẹ́ AG lábẹ́ ìṣèjọba ìyẹn Anthony General lábẹ́ ìṣèjọba Jonathan ńlá mú bọ̀ wá fún yín ní ìsìn ṣùgbọ́n ti Shettima láàfin léwájú níbi tí Shettima ti gbóhùn sókè tó ti ń sọ wípé kò lẹ́tọ̀ọ́ kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kó yọ gómìnà kankan pé ó wà unconstitutional wọ́n ti fẹ́ ṣerú ẹ̀ fóun náà rí òun ò gbàgọjẹ mi ò gbàgọjẹ mọ́fìnù mi mo mọ̀ ọ́n jẹ́ òun ò nítorí pé òun jẹ́ vice president ní ìsìn kóun wá sọ wípé n tó fi sọ kò sọ bẹ́ẹ̀ mọ́ pé orí òfin ló ń dúró lé lórí láwọn èèyàn bá ló ti ẹ̀ dá mọ́ ibi tó ń lọ mọ́wùlẹ̀ gbé wa rìn jìnnà ọ̀rọ̀ yìí náà táìmù tó sọ sí gbogbo bàtà tí ń gbọ́ fìrìfìrì pé jà wà láàrin ìwà àtọ̀gá rẹ̀ sáǹdínà àti ìgbọ̀kíwọ̀ gan jáde kó sọ̀rọ̀ lórí ẹ̀ n tó fà á tí Ganduje náà alágbádá tó ló rẹ òun tó fi lọ́nu ó rí sáìn gbogbo kúlẹ̀kúlẹ̀ àgbọ̀
ògiri létí Ganduje resign ńgbà tán tún fún lóyè lẹ́yìn tó ló rẹ̀hún ó tún ti gboyè lánàá nínú àjọ fáànù onífáànù ọ̀ràn. Ìwọ tí gbogbo ẹ̀ dálé lórí náà ò bọ́wọ́ Ganduje lọ́jọ́ sí gbogbo alamọ interconnection kìíní ní ìsìn ó tún wá ń sọ̀rọ̀ ààrẹ ọ̀gá rẹ̀ ò sì nílé wàá lo opportunity yẹn láti lọ fi sọ̀rọ̀ níbi ìfilọ́lẹ̀ tí ò tiẹ̀ kàn ó kàn sọ̀rọ̀ nípa tí wọ́n fojú òun rí nígbà tó ń jẹ́ gómìnà Borno ní o. Ẹ bá ń tẹ̀sí ilé agbára àṣírí ti tú pé àárín wọn ò wọ̀ ìjà sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní tó mú sọ pé bí ìgbà ọdún kò dárúkọ Fubara ṣùgbọ́n it's just like the case of Fubara. Ẹ bá ń tẹ̀sí ilé ẹ rí ìran wò mo ń sọ fún yín ẹ jẹ́ àtẹ̀rámàdúrà nǹkan kan ìṣẹ̀lẹ̀ kan n tó bá wà nìyẹn tó bá fi bu ẹlẹ́nu kó fẹnu ẹ̀ sọ wọ́n bóyá ń ràn yàn sẹ́ni bóyá give message by proxy ni yóò sojú wa ọlọ́run nọ́mbà wọ́ọ̀dì mú kì í ṣàwà ẹ jẹ́ káwa kọjú mọ́ lọ́hùn ìwọ tó o bá mọ̀ pàdúrà gbà kìrìsìtẹ́nì ní ọ́ ni mùsùlùmí ní ọ́ ni aláwo ní ọ́ ni oníṣẹ̀ṣe ní ọ́ ni tẹ́ra mọ́ ní tó o bá mọ̀ lórí òmìnira àràn rẹ̀ kò ní ìdí kò tiẹ̀ jáde wá pariwo ó ní ìdí kò jáde wá mọ́ pa nínú action rẹ̀ action speak louder than voice mọ́ dífá rẹ̀ lójoojúmọ́ Yorùbá nation tún da ifá yẹn sọ́tún da sósì kí ni fa sọ bó ní ìrìn àjò yóò sì rí àwọn onítẹ̀síbíù náà ẹ̀yin náà ẹ lo tẹ̀síbíù yín àwa oní kìrìsìtẹ́nì náà ẹ jẹ́ á mọ ẹ ń bá mọ̀ràn rí kó ẹ jẹ́ á gbàdúrà ẹ bá ń tẹ̀sí ilé agbára ìjà wà l'Aso Rock. And Martin Luther King said, the ultimate measure of a man is not where he stands at moments of comfort and convenience, but where he stands at times of challenge and controversy. In the last 4 years of the Jonathan administration, I was the most demonized person. I was the public enemy number one. And there are two gentlemen seated here. Certain decisions are taken in a little way at this cycle. The President, the Vice President, the Senate President, and the Speaker of the House of Representatives. In one of such contexts, former President Goodluck Ebele Jonathan DCFR, with whom we have shared this work and have now recalibrated our relationship, was noting the idea of removing this Borno governor, and Aminu Wadiri Tambua, the then Speaker of the House of Representatives, had the courage to tell the President that, Your Excellency, you don't have the power to remove an elected councillor. The President was not convinced. He moved the idea that the Federal Executive Council. I admire Mr. Mohamed Bello Adoke, fundamentally for his courage and for his convictions and for his capacity to stand for what he believes in. He told the then President that, Mr. President, you do not have the power to remove a sitting governor, not even a council. ṣé ń gbọ́ òun náà ló ti sọ yẹn ó ní òun sọ pé ìwọ Mr. President bó ti yẹ pé Jonathan ń bá wí ó lóun sọ fún wípé Mr. President ó ní agbára ẹ ní ipá ẹ ní òfin òtìyín lẹ́yìn láti yọ gómìnà ó ti ẹ̀ka tẹ̀wá kóhùn gómìnà pé ẹni tó jẹ́ head of council kì í ṣe chairman o kì í ṣe chairman alága àbílẹ̀ o ẹni tó jẹ́ councillor wípé ẹ lẹ́tọ̀ọ́ láti yọ làwọn èèyàn wá ní bóyá ọ̀rọ̀ yìí sì èsì jábọ́ lọ́wọ́ lẹ́nu rẹ̀ ni àbí torí ńgbà tó fẹ́ yọ ńgbà ayé Jonathan tánà fẹ́ yọ òun náà ó dárúkọ gbogbo wọn tó wà níbẹ̀ ó ní àwọn ti parí ìjà ní ìsinyìí ó ní ṣùgbọ́n òun sọ fún òun tún wá ń tún sọ ẹ ti parí ìjà kí ló dé tó tún sọ ń ta gbangba pé òun sọ pé Mr. President kankan ò lẹ́tọ̀ọ́ láti yọ gómìnà kódà kò lẹ́tọ̀ọ́ láti yọ alága kanṣu pé kò lẹ́tọ̀ọ́ láti yọ kánsílọ̀ mo wá ní kò sì ṣe báyìí kó sọ fún ọ̀gá rẹ̀ náà bójú ọ̀rọ̀ ìṣèṣì jábọ́ ni tó ráwọn kan ti bẹ̀rẹ̀ sí ní gbé báyìí pé ìjà ńlá ó tún ṣe bẹ̀rẹ̀ láàrin òun àtọ̀gá rẹ̀ ni mo ní tẹ́lẹ̀ nǹkan só fojú rẹ̀ wọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ ni ṣé bí permutation tó ṣe débẹ̀ náà ni wípé tó ṣẹlẹ̀ nígbà ayé Yar'Adua tí Jonathan fi wọlé pẹ̀lú ẹ̀ náà ni ó ṣẹlẹ̀ sóhun pé òun ó fi gbàjọba
àwọn méjèèjì ń dẹra wọn ní ikú ń dẹ̀dẹ̀dẹ̀ ń dẹkún àwọn méjèèjì ń dẹ ara wọn ni wọ́n ṣe wà oko ẹ̀pà náà wà ṣùgbọ́n ọ̀rọ̀ tó jábọ́ lẹ́nu rẹ̀ wọ́n ti ń bá àfẹ́ lójú la náà ní ká bá àfẹ́ lójú ń tó mu sọrú ọ̀rọ̀ yìí kí ló dé tí ò sọ fọ́gà rẹ̀ directly pé ń tó lọ sí rivers yẹn ó kọjá àyè rẹ̀ àwọn kan níbo ló tún sì fẹ́ sọ ó ti sọ náà nù pé àwa ní ká bá amplify ẹ gbọ́ sí ẹgbàá rẹ̀. ṣùgbọ́n ìjọba ti wá ń dáhùn o ìjọba náà là á pe agbẹnusọ Shettima bó ti ẹ̀jẹ̀ pòun wọ́n ti pa láṣẹ báyìí pé kórè wo Buhari ní London níbi tó síkì sí agbẹnusọ Shettima ni wọ́n ń sọ̀rọ̀ ní ìsìn wípé kò rí bẹ́ẹ̀ àwọn oníròyìn là ń gbégbékúgbé báyìí kàṣà báyìí káwòdì ní bá explain làwọn ọmọ Nàìjíríà bá ní you go explain tire wípé ẹ mọ̀ play ló kọ yín Shettima ò sọ bẹ́ẹ̀ báyìí ló ṣe sọ wọ́n ní tó sọ a lè fi ṣe example a lè fi ṣe litmus test fún ntá rẹ lọ ṣe ní Rivers ẹ jẹ́ àgbọ̀n tí àwáwí ti ń sọ. Given the rupture in the media, in some section of the media, over this, is that here you have a vice president who is criticizing, so to speak, or picking holes in the actions of the president. Let me put it for the records, that this vice president is totally in support of the actions taken in Rivers State. This vice president has never questioned the action of Mr. President and would never do that. This vice president said that, look, that there was an attempt to remove him from office by the then president of Nigeria, President Goodluck Jonathan. What we have in play today is suspension of a governor. Right? Suspension of the government of Sinfubara in Rivers State. It is totally different from the attempted removal of the then governor Shettima in Borno State. And I think we must give accolades to the president, because if not for his actions, if not for the bold decision he took in Rivers State, by now nobody would have been discussing about Sinfubara. He would have been perpetually impeached. Impeached means, look, there wouldn't have been any space for him to come back. And so if you have a situation where you have discussions, as it is being alleged, going on to bring him back, I mean, it gives some accolade that, look, that this president exercised wisdom, because otherwise by now Sinfubara would have been gone and nobody would have been talking about his coming back. But through that action, you can see that, look, there is opportunity for the governor to come back. Secondly, again, is the calm and peace that has returned to Rivers State ever since this particular president took this action. We have seen stability in Rivers State. We have seen calmness return to Rivers State against the destruction of properties, both at the state level and, of course, some of our national assets being destroyed at that point in time. As against the credible intelligence report too that was at the disposal of Mr. President. So for those who are trying to pitch the heads of Mr. President and his vice, I dare say there is nothing like that. This vice president remains loyal, absolutely loyal, remains committed to the renewable agenda of Mr. President, and will continue to support this president. And let no one be deceived. For each and every member of this administration, from the vice president down to his aides, we are in support, totally support of the president's actions, no regrets whatsoever. abẹ́yìn náà gbọ́ gbogbo pé ó ṣàfẹ́ justify ara rẹ̀ wípé wọ́n fẹ́ lé òun gbà náà ń tán ṣẹlẹ̀ sí bàbá Aládọjà náà nìyẹn o lábẹ́ Ọbásanjọ́ tó ó ló ṣe impeach ẹni tó jẹ́ pé bó ṣe gorí oyè níwọ náà ṣe gorí oyè wọ́n jọ yàn yín síbẹ̀ ni bó ló ṣe máa tójú bọlé ẹran torí politics náà gbogbo tí ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba rẹ̀ Tinubu ká tó wá lọ sọ́dọ̀ Báyọ̀ Ọ̀nànúkà torí ó jọ bẹ́ẹ̀ ni pé gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe ní Aso Rock ní ìsìn opposition ń lé kiri Abatisi ti sọ fún wọn wípé ó ń jọ bẹ́ẹ̀ ni pé ẹ̀rù Peter Obi ń bá wọn kò sí tán lè fi Peter Obi ṣe kankan náà gbogbo wọn ò torí ẹ mọ̀ rò pé bóyá mo ṣe ń sọ̀rọ̀ Peter Obi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kan ti ń rò pé bóyá mò ń gbèsè Peter Obi lẹ́yìn èmi ò gbèsè èèyàn kankan lẹ́yìn kò sí tó kàn mí pẹ̀lú olóṣèlú kankan ṣùgbọ́n a lè bá wọn play game látọ̀ kan wọn ní ẹni tí síbí ẹ̀ bá gbọ́ wọn ní bọ́ọ̀ bá Sátánì jẹun jẹ́ kí síbí rẹ̀ ogun látọ̀ kan káwọn lo ọ̀rọ̀ wa káwọn fi dànrú tí ìbá ṣe pààfẹ́ play politics imagine Yorùbá nation dìde ní ìsìn kan ní everybody inú Yorùbá nation Obi la endorse mo kàn fi sọ̀rọ̀ ní o kẹ́ wá rí ìjà ẹ rí ìjà kálá afẹ́ ṣe ọmọ náà láàrán sí náà ni kálá láwọn tó mọ politics play mo ní politics kálá láwọn tó mọ politics play bíi tiwọn inú wa náà ni káwá rán wọn ẹ̀rì fọ̀rọ̀ ẹ̀rì fi gbá wọn dì á láti gbọ́n lóde àwọn tá ń bá ṣùgbọ́n èmi ò sọ bẹ́ẹ̀ o kàn ń tí mò ń rò ní o èrò ọkàn mi lẹ́gbọ́n o pé gbogbo ọ̀nà ni mo ti ń rò sí
gbogbo ọ̀nà ni mo ń rò sí pé ìwọ lọ á láti bọ́lọ̀ ń bá jà fún ìwọ náà òun láti gbọ́n. ẹ já wa lọ sọ́dọ̀ Adoke fúnra rẹ̀ ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni Dr. Abati náà sọ̀rọ̀ wọ́n pe Ọbásanjọ́ lórúkọ èmi náà ti ń gbọ́rọ̀ màlìbù ìgbà míì yóò yé mi ìgbà míì kò ní yé mi wọ́n lọ́mọ Ọbaṣà wà lára àwọn tán jọ ní màlàbù pé $1.1 billion kan ní lórí ọ̀rọ̀ oil block bó ṣe wọ́n fúnra wọn ní oil block ṣé ọmọ Abacha wá jogún oil block ṣé bàbá rẹ̀ ìdílé wọn ní oil block Nàìjíríà gbogbo wọn ló náà ní kíní yìí o gbogbo wọn pátápátá àwọn olówó ẹ̀ wọ́n ń ta oil block fúnra wọn ni Ọbásanjọ́ sàṣọ́ngbà àti ẹ̀ pé òun ò mọwọ́ òun ò mẹsẹ̀ sí ṣùgbọ́n wọ́n lòun gan ló buwọ́lù Adoke wá jáde ó lòun ti dájú gbogbo àwọn tó ṣẹ̀wọ̀n ìyẹn former AG tó kọ̀wé ibẹ̀ náà ni Shettima yín ti sọ̀rọ̀ ẹ bá ń tẹ ohun Adoke sí kẹ́ ẹ lo díẹ̀ nínú ti ayáwọ̀ mùbáwí kẹ́ ẹ lo díẹ̀ nínú ti Abati ó ló nírọ́ ni Ọbásanjọ́ ó ní ṣùgbọ́n kí ìṣòro lòun sọ bẹ́ẹ̀ tó ròun ló review ìwé Adoke ó nínú ìwé Adoke lòun ti rí wọ́n sì ròyìn bí a ṣe jẹ Ọ̀gbẹ́ni bó ṣe lọ sí Netherlands bó ṣe kìlọ̀ fún torí Buhari gangan lórí bí èṣù lẹ́yìn ìbejì òun pé Buhari gangan àti igbákejì rẹ̀ náà fẹ́ witch hunt òun bó ṣe ń ṣe fún ẹ̀mí Efele ní ìsìn lójú ẹsẹ̀ tí Buhari gbàjọba náà ni kó mọ owó nkiri ó dàbí ọ̀rọ̀ ẹ̀mí Efele ṣùgbọ́n lòun bá lòun fẹ́ rè kàwé ní Netherlands wọ́n mọ̀ wá dé Netherlands nígbà tí ó tún fi lọ Dubai ibẹ̀ ní Interpol ti mú wọn wọ wálé EFCC náà ó lò 50-something days ní àgọ́ EFCC nígbà òyà wọn sá lọ ilé ẹjọ́ wọn ṣe bárabàrà wọn bá ní wọn clear ẹ̀ wọn wà ní clear ẹ̀ mà wọn tó bá tó pọ̀ ni wọn wà ní clear ẹ̀ ẹ̀mọ ẹgbẹ́ òṣèlú tó ń ṣe wọn wà ní clear ẹ̀ lọ́rọ̀ kan ẹ bá ń tẹ̀sí iná ká tó wá sọ tẹni tó gbèjà Ọbásanjọ́ àjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni àmọ́ ń bẹ ẹ̀kọ́ bá ń tẹ́tí ẹ̀ sí àti kẹ́ bá ń fi ti Abati díẹ̀ sí á mix gbogbo ẹ̀pọ̀ ní díẹ̀ kó lè dùn dáadáa bá a bá paradì á wà lọ sọ́dọ̀ àjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó ní irọ́ gbogbo wọn pa bóun ó sú Adoke wọn ó tún rí sú ẹ̀ ó yẹ. I'm indebted to the Vice President of the Federal Republic of Nigeria, Senator Kashim Shettima, GCON, an amiable leader and a gentleman par excellence, for taking time out of his busy schedule to honor me with his esteemed presence. I'm particularly grateful for his courage, encouragement, and soothing words, which are healing balm to the physical and psychological trauma caused by my traducer and the Nigerian state. Permit me, Your Excellency, to inform this audience that after the verdicts by the various courts were over, I opted to go back into exile. In fact, I left. It was to the credit of His Excellency, the Vice President, who called me one day and said, come back to Nigeria. You have to put a closure to this saga. I thank you, Mr. Vice President. It is important to assure you all that I did not set out to denigrate anyone, but to set the record straight and provide valuable insights into a transaction that was not only carried out in furtherance of the national interest, but also to safeguard Nigeria's economic interests as it relates to the exploitation of our hydrocarbon resources. Although I was not a party to the 2006 settlement agreement which preceded my appointment as Attorney General of the Federation of Nigeria and Minister of Justice, my traducers, state and non-state actors alike, ensured that I suffered immense public odium, loss of reputation, earnings, and family life for the role I played in ensuring the implementation of an agreement in 2011, notwithstanding that I was only carrying out the lawful directives of the President in the exercise of his executive powers under the Constitution. The book has revealed the damaging role of anti-corruption campaigners, local and international, especially when their motive are less than altruistic, laced with unethical conduct and desire to achieve nothing more than to destroy hard-earned reputations. Permit me to say, Your Excellency, that I've forgiven all those who have hands in my ordeal. With the public presentation of this book, sir, I say boldly and clearly that I admire the courage of Ibrahim Mustapha Magum in coming forward to make up with me, to apologize to me, and to empathize with me for the role each and every one of them played in my travail. I have forgiven him. I see him as a friend, and I hope he will take steps to also make up with others that may have been victims of his activities in office. May God bless you all. Thank you very much.
lẹ́gbọ́n yẹn ó lóun ti dáríjì gbogbo wọn pàápàá jùlọ ẹni tó jẹ́ olórí àjọ EFCC ńgbà náà nígbà tí wọ́n sòun báṣubàṣu lábẹ́ ìṣèjọba Buhari ṣùgbọ́n à ń bọ̀ lọ́dọ̀ ajàfẹ́tọ̀ọ́mọnìyàn ò tó ní gbogbo ohun tí ń sọ yìí ó ní lórí irọ́ ní ẹjẹ́ wa lọ sọ́dọ̀ Dr. Abati níbi tí wọ́n ti sọ̀rọ̀ nípa Ọbásanjọ́ wọ́n ló ní irọ́ lọ́básanjọ́ pa ṣùgbọ́n wọ́n láwọn kọ́ làwọn sọ bẹ́ẹ̀ wọ́n láwọn kàn review ìwé tán ní kàn review ni o ẹjẹ́ á gbọ́ ní tààràtààrà látẹnu Dr. Abati. On May 29, 2015, after the Jonathan administration had left office and the Muhammadu Buhari administration had been sworn in, Adoke said he received messages from those in the know that he was going to be hounded by the new government. He was in fact advised to leave town. He heeded the advice, but more specifically to proceed for further studies at the University of Leiden in the Netherlands. His travails soon began. He was accused of taking a bribe of 300 million naira, $2.2 million at the time, from the OPL 245 agreement, or another 801 million, then cases of money laundering and abuse of office. Adoke insists on his innocence. Nonetheless, he remained in exile from May 29, 2015 to December 19, 2019. In between, the Economic and Financial Crimes Commission filed cases against him in court. His name was mentioned in legal disputes in Italy, the US, and the UK. His apartment was raided in the Netherlands. His houses were searched in Nigeria. A warrant of arrest was issued against him internationally, leading to his arrest and detention for 35 days by Interpol in Dubai, UAE. And upon his return to Nigeria, he spent another 55 days in EFCC detention. He was even interrogated over the PNID matter, and it was not until April 2024 that he was fully cleared of all allegations of wrongdoing in Nigerian courts, resulting in his vindication. Thus, he has had to suffer for about 8 years with threats to his life and well-being. As he puts it, now I quote him. He says, when President Muhammadu Buhari came to power in 2015, he chose to come after me. Agreed that he misruled Nigeria for 8 years, but he at least got distinction in one thing, destroying my name. He turned me to the poster boy of a scandal that never was. I was arrested and detained in the UAE for 35 days. I was arrested and detained for another 55 days in Nigeria by the EFCC. Anywhere my name is mentioned today, it is Malabu and OPL 245 that usually come to mind, thanks to Buhari, who harbored a collection of bitter feelings against me for reasons best known to him. End of quote. In this book, Adoke fights back, relying on his vindication at every turn by the courts. The book is divided into 5 parts and 26 chapters. It's a cold-blooded, no-holds-barred response to everyone whom he considers as having played an unkind role in the course of his travails. This may well end up as a very controversial book, as the affected persons and institutions may seek to write their own stories, for it should not be assumed that everyone in this cast of heroes and villains will simply read the book and accept guilt. A few examples may perhaps convey an impression of this book's flavor. In chapter 5, Adoke says, former President Olusegun Obasanjo is clever by half. I'm quoting him, I'm not the one saying so. And that he owes Nigerians an apology for blatantly lying. Another quote. He says, and I quote again, Obasanjo failed the ultimate leadership test in the matter of OPL 245. He adds that, and I quote, it was disingenuous of Obasanjo to have tried to distort historical facts. On President Buhari, he observes that he, Buhari, was driven by vengeance. Vengeance for the Abacha family. He believed that was unfair to the Abachas in the OPL 245 deal. Having established what he calls intrigue and vendetta in the first part of the book, part 2, titled A Den of the Famous, is a systematic scoring of those he considers his traducers, namely President Muhammadu Buhari, a friend and defender of the Abacha family, Professor John Padden, author, he says, of the shabby biography. ọ̀rọ̀ màlàbù bóyá ti gbà tí bàbá Ọbásanjọ́ tí wọ́n bá ti rèwàlẹ̀ àṣà tó ti rebi àgbáńrè wọ́n dàgbà wọ́n dògbò àwọn òní nǹkan ó sẹ̀mí wọn o ṣùgbọ́n wọ́n lọ́wọ́ wọn ò mọ̀ lórí ọ̀rọ̀ màlàbù $1.1 billion. àwọn sì tí ì ṣe òfin EFCC wípé níbo làwọn tí wọ́n náwó yàfùyàfù ibo náà ti ń rówó ẹ lóko ẹni Operation Feed the Nation ta ló ní Ọbásanjọ́ ló ní ṣùgbọ́n yẹn kọ́ la wá sọ wọ́n dárúkọ wọn náà ń parọ́ wọn ní half truth ìdajì òótọ́ bó òótọ́ ò bá sì tí ò bá dúró lódìdí
irọ́ ló bá dé o. Bẹ́ẹ̀ náà ni àwọn kan wá gbẹnu sí Mike, wọ́n ní Adoke tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ní àwọn ò tún mú, àwọn ò tún pè lẹ́jọ́. Arákùnrin kan ló sọ bẹ́ẹ̀. Ẹ já mọ́ bá ròyìn bọ̀, ẹ mọ̀jà pẹ́ lọ́dọ̀ Dr. Abati, ẹ ń bá lọ ló bá kú. Gbogbo wọn lọ́wọ́ wọn ò mọ́. Ó dọ̀ náà lẹ ti gbọ́ yẹn káàbọ̀ padà o. Gbogbo wa náà a kò bọ́n síbẹ̀ ní tán bá sọ ni. Apá kìíní ń sọ, apá kejì ń sọ. In fact, Jonathan gan sọ̀rọ̀ wípé wọ́n kàn ń ti ally òun ni, torí wọ́n ètì òun gbà á sì mọ bọ́n ṣe dìde lòdì sí Jonathan. Ó kàn dàbí báwọn ADC bọ́n ṣe ń ṣe coalition wọn ní ìsìn lòdì sí ààrẹ Tinubu, tí àwọn agbẹnusọ wọn ń fò kiri tí ń bà wọ́n lẹ́rù bọ́n ṣe ṣe fún Jonathan. Àìrántí náà ààrẹ Tinubu wà lára àwọn major spokesman tó dìde ńgbà yẹn náà. Wọ́n tiẹ̀ tún ṣe àwọn, wọ́n tún kọ́ àwọn olórí ìjọ kan lẹ́yìn tán yọ ṣe rally ńgbà náà. Àwọn ará ọ̀gá àwọn dádì yín ṣọ́ọ̀ṣì tán jọ ṣe rally. Àwa rí wọn kan ṣe rally mọ́ ní ìsinyìí o. Wá bá ń fi ṣe sísẹ̀ntẹ̀lé arákùnrin ajàfẹ́tọ̀ yẹn, àṣírí tó náà tún kò dá ká gbọ́ apá kan ká fapá kejì lẹ̀. Bóyá Ọbásanjọ́ wà jáde sọ̀rọ̀ yóò dìfẹ́ǹdì ara rẹ̀, wọ́n pè lónírọ́, wọ́n lóun gangan ló wà ń di ọ̀rọ̀ Màlábù. Abẹ́ ìṣèjọba rẹ̀ náà ni gbogbo ẹ̀ sì ti jẹyọ. Ẹ bá ń tẹ̀sí ilé agbára. To put it on record that Nigeria has never witnessed a very remorseless liar worse than Mr. Mohammed Bello Adoke, and he would not only just concoct and imagine situations in his brain, he's always also having the effrontery to put it down on record, basically because he knows quite a number of many public officers would not bother to challenge him on it. This is why he would find it convenient to disparage as many people as possible, even those that even never met with each other. So it's very easy to concoct conspiracy theory. But I can assure you, and Nigerians would also know, that it's very easy for many characters. Adoke presided over as the Attorney General of one of the most corrupt regimes in Nigeria, and his complicity is monumental, beyond even the OPL 245. The Ali Burton scandal, the Siemens scandal were all dealings of Mohammed Bello Adoke, sabotaging the interests of Nigeria in many of those cases. But it is not different from the OPL 245. He midwifed the process, was to the extent, and that was why I also sued him to court, and the defamation case is still pending, was to the extent where he used the private email of Abubakar Aliyu, AG Properties, to send email to Chase Bank in London to release $1.1 billion, to which quite a lot of them benefited from. And evidence are there. EFCC has the evidence. EFCC have the evidence of where and how he directed and also issued that email, using the email address of A. Aliyu's property company and signing up with his name. But he would tell those lies because he knew that it is just very difficult many times for government officials. But that is not the same thing with for many of us, the civil society. You know, with the fact that the court, and this was a case that was actually compromised, unfortunately, so I wasn't even surprised seeing that the vice president of the country at that public presentation, because this was actually a case that was sabotaged by this government. Unfortunately, Mr. Siraj. Yeah. Yeah. Ẹ ó sọ̀rọ̀ jàre, ibi tó tọ̀rọ̀ wà nìyẹn. Wọ́n náà sabotage ẹ̀ ni wọ́n sì sọ wípé àwọn tó wà ń jọba ní ìsìn ìjọba ààrẹ Tinubu wọ́n náà sabotage ẹ̀ torí ẹ̀ mo ti sọ wípé gbogbo wọn tó ń defect ni wọ́n mọ̀ 1.1 billion naira kéèsì alibọ́tí ẹ̀ tí gbọ́n kankan ẹ bá ń dẹ́tí ilẹ̀ yóò sọ̀rọ̀ tán ọmọ Àbáṣà ní ìsìn ó fi email personal email ó fi ti AA Aliyu ó fi gba owó 1.1 billion ló fi gbà láti UK. Bó o ló ṣe mórí bọ́ńlé ẹjọ́ ó kàn dàbí kí Emefiele, torí mo ti sọ gbogbo ọ̀rọ̀ rẹ̀ táwọn sọ ní ìsìn ẹ mọ̀ fojú Emefiele wò wọ́n sì jọra wọn náà. Ó kàn dàbí kákan gbọ́ lọ́la pé ilé ẹjọ́ ti tú Emefiele lẹ̀ wọ́n ti lọ ṣe ìdákọ́ńkọ́ solution. So ó yà wá lẹ́nu gan torí arákùnrin tó ń challenge yìí ó rí challenge gan ni. Àwọn tó sì ṣe agbódegbà rẹ̀ tí ilé ẹjọ́ fi dá gbogbo ẹ̀rù náà ni Shettima. Ẹ jẹ́ á gbọ́ àṣírí díẹ̀ sí. So when you have a company, so let me tell you the genesis so that many people can know. What was called Malabu was a company that was incorporated by Dan Itete, Mohammed Sani, who is actually Mohammed Abacha's, that's Sani Abacha's son, and the third person. 3 people actually incorporated. Adoke superintended over the sale of that OPL 245 from a Malabu that was only owned and managed by Dan Itete. And that was because Abacha family was having issues with the government. And they concocted, they designed the sale and sold it, and only a Itete got them. And that's why Abacha is still in court. Mohammed Abacha is still in court, challenging the authority of Dan Itete to sell what they jointly owned. But both Adoke, Jonathan Goodluck,
and the rest of them conspired with Etete to sell and also deprive Mohammed Abacha. Unfortunately, and that was where the whole thing, and that's the contradiction. And it's very easy, for liars like Adoke. The fact that you said that Sonny Abacha or Mohammed Abacha does not have any entitlement to OPL 245, it nullifies everything that has to do with it. So what affects Mohammed Sonny also affects Danny Tete, because it was a company that they jointly owned, and it was a single issuance of the license. So once you cancel, it cancels both for Mohammed Sonny, it cancels for Danny Tete. But because of the conspiracy, the corruption and the stealing that was actually revolving around the $1.1 billion that was shared between the people in Jonathan's government, superintended over by Adoke, and we're still going to actually sue him for some of the libelous statements that he made there. Àwọn tó mọ òtítọ́ àti òdodo Nàìjíríà, àwọn àṣírí tó ń lu jáde ẹ̀ẹ̀kan dédé gbọ́ wọn nílé ẹjọ́ ti dáríjì wọ́n torí wọn lè mọ́ defect, wọ́n á fàṣírí wọn hàn báyìí ni a ní àṣírí rẹ̀ lọ́wọ́ o, tètè defect báyìí o, tó o bá defect wà nú ẹgbẹ́ wa kó o wá ṣe tiwa, wọ́n sọ wọ́n dọmọ ọ̀dọ́ nú ẹgbẹ́ ń tẹ́ ń rí nìyẹn. Ibi tí ọ̀rọ̀ politics dénú wọn ní bọ́ fa wàhálà kan lọ títí, wọ́n kàn fàṣírí rẹ̀ hàn ni tó o fẹ́ ká tu ọ̀tá. Ó dẹ̀ káàbọ̀ padà ẹja kò ń di gbogbo ọ̀rọ̀ wọn, àwọn náà mọ̀, àwọn ni wọ́n mọ bọ́ sí jọ ń jẹ ara wọn, àwọn náà mọ bọ́ sí jọ ń jẹra wọn lẹ́sẹ̀, èyí tó bá lè jẹra wọn lẹ́sẹ̀ kó deep dáadáa kán mọ jẹra wọn lẹ́sẹ̀ lọ́wọ́ kàn jẹ́ pé ọ̀run àwọn ará bí ò lè sùn wọn lè rọrùn, ọ̀run òdòdó wọn. Ẹja lọ tààràtàrà báyìí sí inú ìròyìn tí ó mọ tẹ̀lé ọ̀dọ̀ Bọ̀dà Báyọ̀ là ń lọ o, láwọn èèyàn wá ń bi wọ́n pé àìrèwú lọ́sàn-án Bọ̀dà Báyọ̀. Ọjọ́ táwọn èèyàn bá ti kófìrí yín lórí ẹ̀rọ móhùnmáwòrán á jẹ́ pé ẹni bàbá ńlá information fún ọmọ Nàìjíríà látọ̀dọ̀ ààrẹ nìyẹn o. Information wo lẹ wá ní fún ọmọ Nàìjíríà báyìí o. Wọ́n ní kí la tún rí gbọ́ lọ́dọ̀ yín o Bọ̀dà Báyọ̀ o. Wọ́n ní àwọn náà jáde láti wá sọ ẹ̀mọ̀ pé láti gbà tí ààrẹ Tinubu ti họ́nà wọ́n fáwọn náà ní họ́nà nípa ti ọ̀rọ̀ June 12 àwọn fún wọn national họ́nà tí ẹ̀wọ̀n bóyá CFO àbí DSTV èmi ọmọ tí wọ́n ọ̀nà pọ̀ lọ rẹpẹtẹ wọ́n lò ná fún ọmọ sí ẹni ò Bọ̀dà Báyọ̀ wọ́n sá ní ọ̀rọ̀ tó serious náà wá sọ kí wá lọ́rọ̀ tó serious tẹ́fẹ́ sọ wọ́n lọ́rọ̀ Peter Obi àti Atiku pé kò lè na ọ̀gá àwọn ọmọ rẹ̀. Mo ti rò pé ẹ fẹ́ sọ pé wọ́n ti san gbogbo gbèsè Nàìjíríà, wọ́n ti dárí gbèsè Nàìjíríà jì wọ́n. Mo ti ẹ̀tún rò pé ẹ fẹ́ sọ wípé ẹ ti mèkì owó rẹpẹtẹ ní ìsìn. Mo lérò pé ẹ fẹ́ sọ wípé ẹ fẹ́ háwọ́ 1 billion fún ọmọ Nàìjíríà. Sọ̀rọ̀ gidi wá lélẹ̀ tẹ́ ẹ fẹ́ sọ yìí. Gbogbo ayé ló ti mọ̀ pẹ̀lú ń bá yín. Body language yín fi hàn. Ṣé ẹ rí ìjọba ṣe mọ́ ni? 2 years and some months into your first term àtẹ̀yìn àtọ̀gá yín lẹ wá ń gbọ̀n kíjokíjo gbọ́rọ̀ tẹ́ ń sọ ní ìsìn orí ọ̀rọ̀ Peter Obi ni. Buhari jáde ó sọ tiẹ̀, ẹ̀yin náà jáde ẹ tún rán rẹ̀ náà mọ́ kiri ẹ sáà rán wọn jáde. Ẹ sì mẹ̀dọ́ ẹ sì sùúrù ẹ máa bájọba lọ, ẹ̀yin ẹ fọ̀rọ̀ politics ilẹ̀, ẹ̀yin gan ẹ̀yin sí politician appointee ni wọ́n appoint yín ni. Kí wàá ní gbogbo gbọ̀rọ̀ mi dẹlẹ́rù, wọ́n ní sẹ́ gbọ̀rọ̀ mi dẹlẹ́rù làwọn gbà àbí mi ò mọ̀ tún máa agbẹnusọ ni. Mo ní ṣùgbọ́n agbẹnusọ ìjọba fún ọmọ Nàìjíríà táwọn ọmọ Nàìjíríà ń retí lẹ́nu yín kọ́re. Wọ́n ní ká gbọ̀n láì pé ara èyí nìjà wà pé politics náà pé ọ̀gá àwọn politician ni appointee làwọn by the virtue of ọ̀gá àwọn by extension wọ́n ní politician làwọn náà. Mo ní ó dá ẹgbẹ́ àwọ̀ ẹ̀rù tó ń bà wọ́n o. Peter Obi lẹ́sà ń pariwo ní kẹ́ẹ̀sì tó jáde wá sọ̀rọ̀ ẹ ti ṣèpàdé lọ́fíìsì ẹ ti mọ̀ ní tẹ́ ẹ fẹ́ sọ ní gbogbo ògiri bó ṣe létí tó nínú gbogbo àsọ̀rọ̀ Peter Obi ariwo Peter Obi lògiri àsọ̀rọ̀ kì í gbọ́, ariwo Peter Obi lògiri àsọ̀rọ̀ kì í gbọ́ jù. A jẹ́ pé mọ̀kànmọ̀kàn lóye kan nù. Wọ́n ní wọ́n sọ bẹ́ẹ̀ mọ̀ wọ́n ní irú wòlíì báàlì wò rè mo yẹ ságanu sí máìkì ẹja gbọ́n tá a fẹ́ sọ. Ó dá káàbọ̀ sọ́dọ̀ Bọ̀dà Báyọ̀ kan tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Peter Obi oníròyìn tó ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò yóò bí wọ́n wípé kí ni àjọṣepọ̀ tó wà láàrin St. Lucia torí àwọn náà tẹ̀lé ààrẹ Tinubu lọ yẹn Bọ̀dà Báyọ̀ pé kí ni àjọṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè kékeré pé kí ni ìbáṣepọ̀ Nàìjíríà tó orílẹ̀-èdè kékeré pé orílẹ̀-èdè yẹn kéré ju ohun tí wọ́n lè mọ ní àwọn ńlọ ọbẹ̀ rí sí fàájì wọ́n tún fáwọn ọmọ wọn ní scholarship. Mo wá rántí wípé bí Yorùbá nìsan bá mọ̀ dúró tán a mọ̀ ju St. Lucia lọ bí ọ̀nà 3 a mọ̀ nílẹ̀. Ẹ wá gbọ́ ìdáhùn tí Bọ̀dà Báyọ̀ fi dáhùn wá ń wò pé tán bá wo inú Yorùbá nìsan ní ìsìn bàbá wa Wọlé Ṣóyínká wà bí àwọn tó ní lówó lọ́rẹ̀ tí ẹ wá wo bọ́n ṣe ń pọ́n St. Lucia lè tán sì rojú ráàyè òmìnira ti orílẹ̀ wọn.
You know, a country's relevance is not mainly determined by its size or even its population. Or its GDP. You have to look at other things that that country has. That country, for instance, as a black nation, has produced 2 Nobel laureates. One in economics in 1979, that's about 7 clear years before we got one in Nigeria, and another one, Derek Walcott, in just 1992 or so. So, in terms of that, in that area, you see there's something great about this country. Then when you look at it, that country, even though it's a small country, is a gateway to the Organization of East Caribbean States. Altogether, the OECS has a GDP of about $130-something billion. St. Lucia, though it is small, attracts about 1 million visitors every year. Imagine what that country, small country, not more than Ethiopia local council, that what it is getting from tourism. So for Nigeria, there are things to learn. For us, even historically, because those people there, they have historical links to our people in Nigeria. In 1860 something, a wave of immigrants from Nigeria, the present-day Ekiti state, went to that country, and they are still there today. They are still there today. And of course, I think they had a census in the 19th century and found out of the people who settled there, about 40% or so, they are of Nigerian origin. ṣé ń gbọ́ ọlọ́run tiẹ̀ ṣeun àwọn ni ọlọ́run rán lọ tó jẹ́ kí wọ́n mú information yìí padà wá fún wa. Èkìtì 40 Èkìtì náà ni wọ́n ní descendant ń bẹ o 40% wọ́n wá ní gbogbo àpapọ̀ wọn ò ju etí ọ̀sà lọ. Tádúrú ran Yorùbá yìí sì ń béèrè pé ẹ fáwọn lómìnira tẹ̀ sí ń yarí ẹ sì rí ń celebrate small country níbẹ̀ hàn kẹ́ ẹ fún wa yóò ẹ mọ etí ọ̀sà ẹ mọ etí ọ̀sà tán yọnu gbogbo Èkó kan tiẹ̀ tó wá dé Ogun State kan tó dé inú mi dùn sí interview yìí pé fúnra wọn náà ni Ọlọ́run lò wọ́n láti wá fẹnu wọn jábọ̀ pé èèyàn níní lára wa ẹ tú okùn lọ́rùn Yorùbá ẹ jẹ́ àbíká tiẹ̀ mọ́ gbọ́rọ̀ ti túrílẹ̀ tí mo tiẹ̀ gbọ́ ìwọ̀n mọ̀ pé wọ́n ò rí gbọ́ lẹ́nu wọn ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ ti Peter Obi ká tó kó lọ́dọ̀ wọn. Let me say, I was there, I was at the event. Boss Mustafa did not say it that way. He didn't say it that way. What he was saying was that the whole issue about the alliance, or the alliance, the merger at that time, that the ACN, which was the principal part of the alliance, it has 6 governors at that time. The CPC of President Buhari only had 1 governor. And then the ANPP was part of the merger, I think with 3 or 4 governors. And then the APGA, represented by Okorosha, was also part of the alliance. You see, the ACN, as ACN, from 2011, they had seen a possibility that if all these forces come together, they could win the presidency. Buhari was returning, in 2003 election, he returned 12 million votes. In 2007, when votes were repressed all over the country by Obasanjo's INEC, Buhari returned 6 million. But in 2011, he made another 12 million votes. So it was clear. In fact, ACN then started talking to Buhari in 2011. Before that 2011 election, but Buhari did not listen. He thought he could go it all alone. He went into that election and he failed. So after that election, then they reopened talks. So you see, we cannot win this thing alone. You needed some kind of alliance. And what people to say what Boss Minister said, it was clear to ACN, a very strategic arm of that alliance, that without support, without additional support, there was no way Buhari could have won an election. Kò sẹ́yìn kankan tó twisting kankan tí ọ̀gbẹ́ni yẹn ń try láti sọ fún ni wípé káàrẹ Tinubu wọn fọwọ́ lálẹ̀ mọ́ wípé àwọn làwọn gbé Buhari wọlé àjọṣe everybody ní tí bọ̀bọ̀ yẹn sọ nìyẹn pé ọ̀rọ̀ tí ààrẹ Tinubu máa ń sọ tán fi ń yẹ̀yẹ́ Buhari wípé kán yé sọ bẹ́ẹ̀ mọ́. And you see, people were just turning what Boss Minister said very mischievously. Buhari himself, as president, even out of office, he never forgot the help that Bola Tinubu rendered to him. He never forgot it because he knew that without that alliance, without Bola Tinubu being in the picture, there was no way he could have been president. There was no way. It was so clear. Right. So all these things people are talking about, turning things, twisting things, they are just merely mischievous. Without Bola Tinubu, there was no way we would have had a Buhari presidency in Nigeria. Why do you think this political shake-up is happening now, with 2 years still to go before the next presidential election? Well, let me say, in my view, they are jumping the gun. It's not yet time for politicking.
as they are doing. Well, they would say that your party is doing the same thing. You're co-opting people from the opposition to beef up your strength in the APC. Well, we didn't go the way they are going about it. The alliance or the merger that we had in 2013 was not as noisy as these people are making it. They are not as you didn't give much distraction to the government in power. But the way they are doing is as if INEC has blown the whistle for party politics to start, but that is not so. So, but you see, they are free. This is a free country. People can come together to form all kinds of alliances. But as far as APC is concerned, we are not seeing them as any threat. If you merge Peter Obi and Atiku together, there's no way the two of them can beat a Bola Tinubu Shettima ticket. It's not going to be possible. Yeah, but they did in 2023. I mean, they went together, but separately. They went to election alone. Atiku went to it alone. Peter went to alone. But let me tell you something. If Peter allies with Atiku in 2027, he will not get the blind followership we got in 2023. It will not happen. Because those ones who say no, they want you to be president, they don't want you to be vice president. So that will never happen. But so that's why I look at it, they're just trying their luck, they're trying to do all kinds of permutations, but I can tell you, the APC will still be in power in 2027. Right. But President Tinubu's achievements in office will speak for him. El Rufai, I mean, there's a couple of others there as well. Well, I would say, not so Rufai, yeah, I agree. He did a lot of work for the president. In fact, at a public function, the president acknowledged his role, and in fact, he told him, because Rufai was saying he was going to go abroad for studies, and he said, no, wait and stay. He nominated him for ministerial job, but unfortunately, the National Assembly, the Senate, turned down his nomination. So you cannot put that on the president. That's what happened to him. But he seems to believe that the president kind of lost faith and either from pressure or something. I think that blame should go to the Senate that rejected his nomination. The president fulfilled his own part of the bargain. He wanted him to be, in fact, he was casting him to minister of power. But as I said, the Senate, for what is best known to them, said no, they're not going to approve this nomination. So that you cannot blame the president. I think we should blame it on the Senate. And the president didn't sort of go behind the scenes and say, well, look, I changed my mind. I'm not sure what the one that the Senate said no. Ẹ káàbọ̀ jàre, ẹja kò lọ́dọ̀ tiwọn. Ẹja lọ tààràtààrà sí ọ̀dọ̀ EFCC, ọ̀gá EFCC, níbi tán ti ganu sí máìkì wípé cryptocurrency náà tún ń lò ní ìsìn tán fi ń wọ́ owó jáde o. Mo ní sẹ́sẹ̀ mọ̀ ni, mo ní sẹ́yìn tẹ́ jẹ́ EFCC gan-an, ṣé ẹ gbáradì, ṣé ẹ ti dúró tán sí technology yín, sóká ojú òṣùwọ̀n, ṣé ẹ ní àwọn technician tán mọ̀ nípa cryptocurrency, torí àwọn ọmọ ìburú gan àwọn ilé o, wọ́n sì ní olè ló mẹ́sì olè tọ́, bẹ́ẹ̀ bá ní èèyàn kankan tó mọ̀ nípa kìíní tó mọ̀ bọ́ sí ń jalè ní lè mọ́lẹ̀. Wọ́n wá sọ wọ́n ní the chairman of the Economic and Financial Crimes Commission, Pastor Ọlá Olúkóyèdé, wọ́n ní wọ́n ti raise alarm míì, wọ́n pariwo síta wípé corrupt Nigerian politicians are now hiding their illicit wealth in cryptocurrency to evade scrutiny and detection by anti-graft agency. The EFCC boss said the agency had uncovered a growing trend where fraudulent public officers now use cryptocurrency wallet to stash stolen public funds and conduct illicit transactions. Ibi kan ni ó gbà débì kan inú àkáǹtì kan ni ó gbà jásí kan kó tó wọ inú crypto. Kí ló ń bà yín lẹ́rù? Ṣọ́ọ̀ṣì gan lẹ́ẹ̀lọ. Wọ́n ní àbọ̀mọ́ kó káàsì wọnú crypto ni. Àbí káàsì níjọba náà release owó ní gbogbo ṣọ́ọ̀ṣì owó ìta ń sọ náà kó tó lọ gbogbo ministry. Ṣébí látọ̀dọ̀ CBN náà ti transfer. Tó bá inú àkáǹtì tó sì wọ̀ látọ̀dọ̀ CBN ó yẹ kẹ́ ẹ lè trace ẹ̀ títí kó tó wọnú crypto. Olukoyede said virtual asset fraud is on the rise. Our findings shows that fraudulent politicians are already perfecting schemes and hiding their loot in cryptocurrencies to beat the investigative blackness of anti-corruption agency. When stolen funds and unexplained wealth are being warehoused in wallets and payments for services. Olukoyede said only virtual asset fraud is on the rise. Only crypto non see stolen funds and unexplained wealth are being warehoused in wallets and payment for services are being done through this window. Ṣùgbọ́n ìntẹ́mi fẹ́ bèèrè ní wípé bí ìjọba bá fẹ́ release bí ministry kan bá fẹ́ release owó tàbí tó fẹ́ ṣe procurement, ṣé wọ́n lè fi crypto ṣe procurement ni? Bóyá wọ́n lè ní àwọn fẹ́ ó ti yé mi,
wọ́n láwọn fẹ́ procure àwọn fẹ́ ra nǹkan kan wọlé láti ìlú òyìnbó wọ́n wá fi crypto ẹ sì mọ̀ wípé Nigeria bank náà ní issue transaction sí ìlú òyìnbó láti Nigeria bank ìmọ̀ wọ́n lẹ̀ wọ́n wá ṣe wá wọ́n lè wá fi crypto ṣe Olùkóyèdè warned that while the rise of virtual assets had transformed financial transactions globally, it had also created new avenues for money laundering and financial crime. He said technology is moving at a supersonic speed around the world. The advent of virtual assets is a response to one of the qualities of money as a store of value like it is known in our elementary economy. However, as with every progressive innovation, fraudsters to usually evolve ways of perverting their genuine purpose. But for us in the EFCC, virtual fraud and investment scams are not hard nuts to crack. He said in Nigeria, over $56 billion in crypto-related transactions were recorded between July 2022 and June 2023. Wọ́n ní tán bá fẹ́ scam àwọn òyìnbó náà. Wọ́n ní crypto náà wọ́n sọ fáwọn òyìnbó kan fi san owó wọlé. Through that, wọ́n ní lè trace yẹ. Eléyìí lágbára ń gbà náà. Bàbá wa Bishop, àwọn náà mọ̀ ń pa gbogbo kìíní yẹn. Bishop ẹ mọ̀ dáadáa, àwọn náà mọ̀ ń pa. Ẹ jẹ́ á kó lórí ọ̀rọ̀ tiẹ̀. Ẹ jẹ́ á wá lọ sórí ọ̀rọ̀ ti Dangote. Kí ló dé tí Dangote ń wọ̀nù ìjọba wípé kí ló dé tí Dangote sọ adúrú ọ̀rọ̀ yìí wípé NNPC refinery may never work again. Wọ́n ní the president of the Dangote group Alhaji Dangote ló sọ ó lóun doubt ẹ̀ wípé possibility wà kí ó ní kò sí possibility kí refinery Warri, Port Harcourt àti Kaduna kó tún padà sáàyè pé wọ́n lè sòkú rẹ̀ dá láàyè. Dangote tó tún sọ wípé wọ́n ti ná $18 billion wọ́n ní ṣùgbọ́n síbẹ̀ náà wọ́n ní bàbá ju ọ̀bẹ sókè ní gbàgbà ibi pẹlẹbẹ ní fi ń lélẹ̀ pé adúrú owó yìí pé lòun fi kọ́ refinery tó ń gan owó tẹ ẹ ná sórí ẹ̀rí ó sì kọ̀ kò ṣiṣẹ́. The billionaire businessman spoke on Thursday while hosting members of the Global CEO Africa from the Lagos Business School. When according to Dangote, only the 650,000 capacity Dangote refinery, which he built after the government of the late President Umar Yar'Adua aborted his acquisition of the government refinery, to run lóye kọ́kọ́ take over gbogbo refinery in Nigeria, ó yẹ kó ti rà. Now have 50% of its own output dedicated to premium motor spirit, saying that even government refineries committed just 22% of their production to petrol. Wípé lọ́dọ̀ tó ń ìdajì 50% na wọ́n ń fọ̀ lépo bẹntirol. Dangote wá sọ ó nídìí tó ń ṣe sọ bẹ́ẹ̀ ni wípé ìjọba ló ní wọn àmójútó wọn náwó yàfùyàfù. Pé according to him, the former manager of the refinery had told Yar'Adua and Obasanjo sold the facility below their cost as parting gift to him. Ó lóun ló sọ fún Yar'Adua pé Ọbásanjọ́ ti ta refinery fóun pé ó fóun gẹ́gẹ́ bí ọ̀fẹ́ ni bí nǹkan ọ̀fẹ́ bí gift pé torí owó tó ta fóun ó ló kéré gan-an jọjọ. Ó ní n tó mú Yar'Adua reverse kìíní yẹn ni wọ́n náà ti ta fóun tẹ́lẹ̀. Ó ní Yar'Adua ló wá reverse. Ó ní and the management director at the time convinced Yar'Adua that the refinery will work. They said they just gave them to use as a parting gift or so. And as of today, they have spent about $18 billion on those refineries. They are still not working. And I don't think, and I doubt very much if they will work. Only I don't think, and I doubt if they will work. And I doubt very much. If much is doubting it. At 1,550, you divide by what we were selling in Lagos, 865 naira per liter. We just went down, yes. So even with that, now we're selling at about 55 cents per liter. So, and really, very few African countries, I don't know of any African country, maybe Ethiopia, where they're doing full load subsidy. But I don't think if they're doing up to even 55 cents, it will be more than 55 cents. The refineries that we bought before, which were owned by Nigeria, they were doing at about 22%, and we bought them January 2027. Then we had to return them back to the government because there was a change of government, and the managing director at that time came from the same place with the managing director. They were all both Yar'Aduas. So he convinced them, he convinced the government that the refineries would work. They just gave it to us as a parting away gift or so. And
as of today, they have spent about 18 billion on those refineries, and they are still not working. And I don't think, and I doubt very much if they will work. It's like you trying to modernize a car that was built 40 years ago. So technology, everything has changed. Even if you change the engine, the body will not be able to take the shock of that new technology engine. So that's, the issue. And part of this, you can see strategically we are located where for export, we can easily go to South America, we can go to US, Europe. They're all within reach of about maximum 15 days. Brazil, as you know, Argentina, they all import. They don't have self-sufficiency in refining. And in Africa, it's even worse because in Africa, really, apart from Algeria, and and Libya, because Libya, they are still not stable, and Gaddafi built very high capacity to help other African countries to supply them with petroleum products. So when you look at it, really, in Africa, technically, there are only 2 countries that actually are self-sufficient. Everybody is an importer. And that's really what they did, because it's not, I'm very unapologetic in saying this, because today we have Lome. If you go to Lome, you see massive number of ships. So that's what they do to attack all the industries in sub-Saharan Africa. So sub-Saharan Africa, even if you look at the ones in, in South Africa, they are actually not operating, only one now is operating in South Africa. But we are able to take this risk and say, okay, let us challenge them and make sure that, yes, most likely after us, other Africans will now try to see how can we have our own refining capacity, because it does not make sense. And you can see what they are doing now. Despite that, yes, they are doing transition to cleaner energy. Between June and July, we have bought 19 million barrels from US. And US used to buy, like what my colleague here, Edwin said, they used to buy almost 3/4 of Nigeria's crude. But right now it is US supplying us. For example, as a company, we bought 10 million barrels this month. So 10 million barrels this month, it means that at the capacity where it's about 55% coming from US. So you can see, and they are still looking for more oil, because Trump said that they should go and look for 3 million barrels more. They are the highest, they are the biggest producer, of oil today. And the same US and Qatar, they control 65% of LNG in the world. So that's nothing really, we believe that is impossible. And that's why as a company, we always give ourselves a very high target. And we believe that, yes, it is only by that we'll be able to go very fast. àwọn náà lẹ́sìn báyìí nígbà yìí agbọ́rọ̀ lẹ́nu bọ̀dẹ̀ Ojúlárí ẹni tó jẹ́ DGMG wọn ní NNPC MD wọn new one tí ààrẹ Tinubu sẹ́yìn níbi tí ó ti ganu sí Mike ní Australia tó lọ torí ibẹ̀ náà ló lọ tí ò fi ráàyè rè dáhùn sí questioning àwọn Senate ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ ta àwọn refinery o ẹnu ara rẹ̀ ló fi sọ o. But also, as you know, when you're refining a very old refinery that has been abandoned for some time, what we're finding is that becoming a little bit more complicated. So we're reviewing all our refinery strategies now. We hope before the end of the year we'll be able to conclude that review. That review may need to lead to us doing things slightly differently. Yeah. Could it lead to the sale of some of these refineries? Might you look to sell some of them? I can't say that now. But what we're saying is that sale is not out of the question. But all the options are on the table, to be frank. But that decision will be based on the outcome of the reviews we're doing now. Okay. ó ní ìdí tó ń ṣe sọ̀rọ̀ rẹ̀ tó ráwọn èèyàn ti ń fún ní gbàgbọ́sù pé ṣé torí pé wọ́n ta refinery fún ọ ó sá ti ní tiẹ̀ báyìí ṣùgbọ́n kí ni ìjọba náà ní tó lálùyọ síbi torí ẹ̀ ní Keyamo aviation minister tó ṣe ń sọ lánàá tó ń sọ fún ìjẹta lẹ́nugun tó ń ṣe dá airline Enugu lẹ̀ tó ń sọ wípé ẹ mọ̀ jẹ́ kí ọ̀rọ̀ ti Enugu airline kó dàbí Nigeria Airways. Imagine náà mọ̀ government is not for businessmen. When if you say business there in Mufeso, government has nothing to do in business. Governance not paying for. You say business. Anyway, one about privatize here now around 1 month after. We have to realize na se fesun kan Dangote pé padi Ọbásanjọ́ ni sorry boda Ọbásanjọ́ kan ọ̀rọ̀ yín gbogbo bọ́rọ̀ bá ti kan ọ̀rọ̀ yín báyìí controversy máa wà ńbẹ̀. Ẹ jẹ́ àpò ńbẹ̀ jàre. Ó dáa níbẹ̀ ìjà wa dọ́dọ̀ Turga tó jẹ́ Minister for Foreign Affairs ìyẹn
Yusuf Turga, Minister of Foreign Affairs, níbi tó ti garun sí Mike pé Nigeria rejected US push to accept Venezuela deportees. Ó lára àwọn tó fa wàhálà láàrin wọn nìyẹn pé US fẹ́ mọ dá àwọn deportees, wọ́n fẹ́ mọ dá wọn padà sílẹ̀ Áfíríkà. Kí ló dé? Ó sì wájú Áfíríkà wọn nílùú ni. Ẹ̀fọ́ ya Amẹ́ríkà kan náà lẹ́jọ́ wà. Ó sì wá jẹ́ kọ́ńtínẹ̀ǹtì aláwọ̀ dúdú lẹ́fẹ́ mọ dá wọn padà sí pé irọ́ wọ́n ní àwọn kọ̀ àwọn ògbà àtàwọn nǹkan míì rẹpẹtẹ àti ìgbésẹ̀ tí ìjọba ti gbé. Àwọn tí ẹni sọ wọ́n ní àwọn rò pé ọ̀rọ̀ BRICS táwọn tí Nàìjíríà tójú bọ̀ tán lọ tí ààrẹ Tinubu lọ pé àwọn rò pé ọ̀rọ̀ yẹn ló fẹ́ fa wàhálà láàrin àwọn àti US. Wọ́n sá sọ̀rọ̀ wọ́n ṣàlàyé torí àwọn náà wà nídìí ọ̀rọ̀ yìí. Ẹ bá ń tẹ ẹnu wọn sí Mike ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu. Do you have fears that we might suffer any kind of sanction from America because of this our relation? No, I don't. And if we do, it would be most unfortunate because we are looking to do deals with the US. President Trump has always emphasized the need to do deals and do deals with African countries, Asian countries. And Nigeria stands in a very good position to continue a symbiotic relationship with the US. We possess a lot of critical minerals, not just lithium, but we also possess rare earths. There's something called samarium that you get from monazite, for instance. Samarium is used to produce very powerful metals that are used in missiles and missile systems, for instance. And it's something that Nigeria is in a position to supply. Nigeria is also in a position to supply a lot of energy to big US big tech. We have a lot of gas, and they are in need. The big tech consumes a lot of electricity. Data mining, data storage, artificial intelligence, these are things that run on a lot of electricity. And we have that energy source. So ọ̀rọ̀ wọn èyí yà mí lẹ́nu ibi tó bá ti ń pọ́nra wọn lé náà tí wọ́n ń gbéra wọn lulẹ̀ àwọn ọmọ gbọ́ ẹnu rẹ̀ bí ṣe ń jòjòjòjò wọn ìsọ̀rọ̀ nípa immediate àti ẹ̀gbọ́nyùn ṣùgbọ́n energy source for electricity huge ó pọ̀ massive ẹni ẹ fẹ́ mọ̀ ta fún US electricity ọ̀dọ̀ yín kọ́ sí ẹni náà àbí ẹni tí ó fún yàn lásán ṣébí tọrùn ẹ̀ lèyàn kọ́ wò abẹ́rẹ́ bí ṣe ń pọnnu mọ́ ń tán fẹ́ mọ̀ ta àwọn alájẹbánu àwọn akótilétà ó sì lọ níta ààrẹ Tinubu ara tán bá lọ BRICS ní wípé wọ́n ní wọ́n fẹ́ discourage àwọn tó bá fẹ́ join wípé kán yé ta gbogbo tán bá ní raw mọ́ kán náà mọ́ manufacture kán mọ́ process yẹ n ti ń sọ ní ìsìn raw ni o ó yẹ kán process yẹ kán fi ṣe ìmọ́lẹ̀ fún Nàìjíríà o ṣùgbọ́n wọ́n fẹ́ tà síta ó sì ń pọnnu mọ́ ẹ̀yìn sì wà nú òkùnkùn bírímù ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n Ọlọ́run fún wọn gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ gbàdúrà sọ́lọ́run kọ́lọ́run tún da Nàìjíríà ṣe ṣé ẹ wá rí i pé àdúrà yín ò lọ́dọ̀ Ọlọ́run kò lè lọ́dọ̀ Ọlọ́run nítorí gbogbo tẹ́ ẹ ní ìlọ́lọ́run ti fún yín òun làwọn òyìnbó wá ń rà táwọn fi manufacture tó fẹ́ manufacture ẹ̀yin kọ́ ẹlẹ́ẹ̀ni manufacture bó o lẹ economy ṣe fẹ́ grow àdúrà kan náà fi ń grow economy manufacturing processing náà fi ń grow economy ní tó láwọn ní nísìnyí tó náà bá kàn tiẹ̀ kọ́kọ́ fi ṣe sample nílùú wọn kàn fi ṣe náà wọ́n fi ń ṣe AI wọ́n fi ń ṣe technology AI mélòó lẹ́yìn nílùú yìí nígbà tẹ̀ tí ẹ̀ níná àwọn tó mọ̀ wúlò ẹ̀ Ọlọ́run mọ̀ sí ní tó dáa ó ṣe fáwọn kan wọn mọ̀ wúlò ẹ̀ ẹni lórí òní fìlà ẹni fìlà ò lórí ó wá ṣe fáwọn kan tán mọ̀ wúlò ẹ̀ ó wá fún wọn lọ́gbọ́n tayọ ó fún wọn níwọ̀n ó fún wọn lóye ó fún wọn ní ìríran wọn yìí ṣàfọ́jú bí àwọn eléyìí. ẹ jẹ́ wá gbọ́ lára tó ló fàjà tó fẹ́ fọwọ́ láàrin àwọn àti USA tán sọ wípé gbogbo àwọn ọmọ Venezuela tán fẹ́ dìpọ́ọ̀tù ọ̀dọ̀ àwọn náà fẹ́ dìpọ́ọ̀tù ẹ̀ wá àwọn ò sì ní gbà àwọn ò ní fọwọ́ sí. You have to also bear in mind that the US is mounting considerable pressure on African countries to accept Venezuelans to be deported from the US, some straight out of prison. It will be difficult for a country like Nigeria to accept Venezuelan prisoners into Nigeria. We have, in the famous words of, I don't know if you know the US rap group called Public Enemy. If you do, then you'll remember a line from Flavor Flav, a member of the group, who said, Flavor Flav has problems of his own. I can't do nothing for you, man. We have enough problems of our own. We cannot accept Venezuelan deportees to Nigeria.
for crying out loud. We already have 230 million people. You will be the same people that would castigate us if we acquiesce to accepting Venezuelans from U.S. prisons to be brought in. Are we under pressure? Are we under pressure from the Americans, from the U.S.? These are some of the discussions that have been ongoing, not just with Nigeria, but also with other countries. But Minister, quickly, how are you responding diplomatically, of course? Because as of July 9th of 2025, the U.S. now issues only single entry 3-month non-immigrant visas to Nigerians. And this has caused a lot of furore, down from up to 5-year multiple entry permits. Given Nigeria previously received nearly 1/5 of all such visas in Africa, how are you responding to it? And what immediate effect do you foresee on business, education, and tourism? We are talking to the Americans. We're engaging them. We are also explaining and reminding them that we issue them 5-year multiple entry visas the same way that they issue regular travelers 5-year multiple entry visas. What Nigeria has done that differs is simple. We used to have visa on arrival that wasn't running efficiently. We introduced these online electronic visas that you can apply so that it saves you time instead of just arriving and then going through the process of getting the visa when you have already arrived. The same way I'm talking to you on my laptop, I can just simply apply for a Nigerian visa and you get it and then you fly. So it makes it easier. This is what we've done. We have different categories of visas. There are those people that are first-time travelers that are coming as tourists that are probably not likely to come back to Nigeria again, maybe because they're coming for a short while, and they get those 90-day visas. So our visa is not saying that every American is only being given 90-day visas or 3 months or whatever. We give Americans, there are loads of Americans that have these long-term visas, 5 years. So the Americans are not correct when he said their decision was based on reciprocity. It is not based on reciprocity. Do you think that this is punity from the Americans to have taken such visa policy on us? The issue of accepting Venezuelan deportees, honestly, I don't think is something that Nigeria is in a position to work with. And I think it would be unfair to insist that Nigeria accept 300 Venezuelan deportees. Maybe that might just even be the beginning. But Minister, ṣé ń jẹ́ ká náà béèrè pásán lọ́wọ́ mínísítà àbí ká náà sọ àtótónu tiwa ó náà lẹ ti gbọ́ yẹn o gbogbo ohun tó ń fàjà gangan rèé o 103 àwọn ẹlẹ́wọ̀n àwọn ọmọ Venezuela ṣé agídí ni USA gan ṣe máa ń fi gbogbo èèyàn pa ẹ̀dẹ̀ rẹ̀ nígbà tó rí wọn bẹ́ẹ̀ wọ́n rí wọn bẹ́ẹ̀ ni abálájọ ṣe bí ìkan náà àwọn president Africa tán lọ bẹ̀ tí Liberia tán bí léèrè wípé ibo ló ti gbé èbò imagine USA ló sì àwọn náà fún wọn ní independence ní Liberia o àwọn náà colonize wọn o flag wọn gan jọ ti America ó wá ń bi wọn pé ibo ló ti gbé èbò àwọn ọmọ Liberia wọ́n ti ń sọ̀rọ̀ látànà báyìí mo lẹ́ẹ̀mọ̀ nǹkan kan ẹ̀yin Africa mọ̀ yí ara yín mọ̀ value ara yín tún value èdè yín tí ò bá mọ̀ value ara ẹ̀ tí ò mọ̀ identity ẹ̀ so ní ò value èdè rẹ̀ nígbà ń sọ gangan rè ẹ̀yin náà gbọ́ lẹ́nu Bọ̀dá Báyọ̀ gbogbo ìròyìn tí wọ́n á ròyìn fún wa lórí ìlú orílẹ̀-èdè tí ò ju etí ọ̀sà lọ kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọ̀pọ̀ yọ̀ké mọ̀jẹ̀ kan gbòmìnira lọ́wọ́ rẹ orí ìlànà gidi ló wà wọ́n fẹ́ fi jújú bù á lójú ni torí wọn àtorípàgbára wà lọ́wọ́ wọn ṣùgbọ́n tó wà lọ́wọ́ tiẹ̀ òmìnira tó wà lọ́wọ́ rẹ ju agbára ọwọ́ wọn lọ. mo fọlọ́run jẹ́rìí fún ọ mo fọlọ́run jẹ́rìí fún ọ òmìnira ju agbára lọ. ẹ wọ bàbá wa MKO mọ́sẹ̀ lágbára tó mọ́sẹ̀ lówó tó wọ́n jù wọ́n sáhàmọ́ kí ló ṣẹlẹ̀ sí wọn pẹ̀lú mọ́sẹ̀ lágbára tó ṣùgbọ́n tí ò lówó tó wọn tí ò lágbára tó wọn tó wà nígboro ayé ó mọ̀ sí wà láyé lónìí òmìnira ju agbára lọ òmìnira ń fọ́ sí tèmi ò lágbára ò dá o nídìí èyí wọ́n ní ẹlẹ́wọ̀n ni wọ́n ga o ṣùgbọ́n ìyún nìkan kọ́ o wọ́n ní àwọn tún wá ṣe visa category kan tó jẹ́ pé 3 months yẹn 90 days ní fún ọmọ Amẹ́ríkà kan fún àwọn ti rí àwọn ti wo àkọsẹ̀jáyé wọn wípé wọ́n bá wá Nàìjíríà fún tourism wọ́n lè mọ́ padà wá mi ò rí orílẹ̀-èdè yẹn èyí ò ṣe ṣe tí ó mọ̀ wọn padà wá mi ò tí ì gbórí lẹ́nu foreign minister pé torí àwọn kan ń bú wọ́n lè mọ́ fẹ́ padà wá sílùú àwọn mọ́ Nàìjíríà ẹ jẹ́ kó lórí gbogbo eléyìí àti mọ òtítọ́ ó sì sọ wá dòmìnira. ó dá àwọn eléyìí táwọn fi káde gbogbo ẹ káàbọ̀ padà ẹ mọ̀ bínú pé mi ò kì í káàbọ̀ eléyìí táwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ẹ jẹ́ lọ sí ọ̀dọ̀ Senate níbi tí wọ́n ti ní àwọn sì ń wá 210 trillion naira
tó fẹ́ sí ara rẹ̀ rìnrìn àrè lọ láti àkàtà àwọn NNPC lọ́jọ́sí táwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin ṣe tán pariwo síta wọ́n láwọn ọmọ tí ìrí kó padà wá pèsè ìpàdé rẹ̀ lọ́nà ni mo ní kì í rìn síbi táwọn èèyàn bá wà kán wọ́n bá mú ẹ̀gbọ́n tán ní cryptocurrency náà fi ń jí owó ní ìsìn ẹ jẹ́ tójú bọ̀ ọ̀rọ̀ NNPC dáadáa kó wọ́n jẹ́ wípé gbogbo ariwo tẹ́ ẹ pa sẹ́yìn ń lẹ́ẹ̀tún pa bólódodo yóò bá fi ṣe ìjọba first time ẹ̀tàn. a tẹ̀sí ní ìsìn ìsúnmọ́ká tó tẹ̀sí mo fẹ́ ká kọ́kọ́ dé ẹ bá ń tẹ̀sí pápápá tó rò sí ẹ̀ ti kúrò nǹkan ẹ bá ń tẹ̀sí pápápá àròjọ mùsùlùkùn ẹ jẹ́ àwò bó ṣe lọ bí ò sí ọmọlẹ̀ náà bó ṣe ń pariwo lélẹ̀ NNPC lórí tí wàdàdà náà tó sẹ́kọ́ndì mo sàn wọ́n dùn ọ́ sáàrin torí ọ̀gá wọn kọ̀ láti yọjú kí ní ba ojú la rí lẹ́rù ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ bá paradé ó kúrò nǹkan. NNPC has a history that is dirty, a history of embezzlement, a history of fraud, and manipulating the Nigerian people. And anybody who is too big to obey the Nigerian Constitution should relocate. This committee combines the powers to do what we are doing. Those powers are derived from the express provisions of the law. And if you fail to comply, we have our options, including the power to arrest, the power to prosecute, and the power to expose. The fact that those who were there when this is happened are no longer there does not give you a shield. You do need to consult your legal department to appreciate so that you don't find yourself unwittingly into a pithole. Because this committee must be respected, and if you don't respect it, you will be worse for it. We came to the Senate to make Nigeria work and not to take excuses. Nobody is too big to listen. We're empowered by our constituents to protect Nigeria public interest, with particular reference to public funding. NNPC has a history that is dirty, a history of embezzlement, a history of fraud, and manipulating the Nigerian people, and now you are reluctant to come and account for what has happened under your watch. So I think, Mr. Chairman, sir, that they just need to know we are not pleading. We do have options. They either take advantage of the window you have given, or the door will be shut, and the right thing will be done. They were supposed to have appeared before the committee last week or 2 weeks ago, and they wrote to seek the understanding and approval of the committee to give them a grace of 2 months, which the committee couldn't, but rather the committee extended their appearance to today, the 10th of July 2027. And the issues are centrally about the audited financial statement of NNPC from 2017 to 2023. And at the last hearing, it was the decision of the committee announced by the chairman as required by the rules of engagement that the next appearance of NNPC, which of course is today and now, the team should and must be laid by the group company executive officer of NNPC. So may the committee know if the group company executive officer, GCEO, is here, and if he's not here, then we'll hear from his representatives why he is not here. Thank you. Group Chief Executive Officer of NNPC Limited would definitely have been here today, but he has to attend to state activities as a member of the delegation, leading as a member of the Nigerian delegation to the ongoing OPEC sessions. He left the shores of Nigeria on Tuesday, and he will be back this weekend. Appeared before this committee. And the fact of the matter, the committee's resolution over 2-3 weeks ago was very clear that we're not taking anybody but the GMT. And I find it really disturbing with issues that has to do with indiscretion. For goodness sake, this is a committee of the Senate. There's nothing personal between us and personal between members of the NNPC. ṣé àǹtí ìbẹ́yìn sọ̀rọ̀ ni wọ́n á tó bá yín sọ̀rọ̀ láti power house pé ẹgbẹ́ ojú kò ń bẹ́ẹ̀ à ní gbọ́n nǹkan kan mọ́ ṣùgbọ́n àwọn eléyìí kàn ràn ó wàdádà ìtì ẹ̀ burú wàdádà burú gan ẹni tó fi sídìí iṣẹ́ yìí ọ̀sẹ̀ ọmọlẹ̀ náà sì rè kí gbọ́ kí gbà ní ṣùgbọ́n èmi rò pé ọwọ́ ọmọ ẹ̀wọ́ tó bá torí àwọn náà ò ní fẹ́ kí àbàwọ́n kó bá ẹgbẹ́ òṣèlú àwọn torí tó bá bá ìjọba wọn yóò bá ẹgbẹ́ òṣèlú wọn àwọn náà sì ń ṣèjọba lọ́wọ́ wọ́n tó yanjú ẹ̀ ṣùgbọ́n mo sì láìkí bí ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí wọ́n ká gidi borí wọ́n fàjà délẹ̀ wípé àfi tí ojúlarí
ẹni tó jẹ́ olórí wọn ní NNPC àfi tó bá yọjú kó mọ̀ ràn yàn wá ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé bí ṣe ń lọ tí ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dì ó níyì ó ní value ju kó wá jẹ́jọ́ lọ wọ́n ní adúrú owó bàǹtàbàǹtà yẹn sọnù ẹgbọ́n tí ò sí ọmọlẹ́ sọnù àwọn tó bá jẹ́ ní tójú ń tì ní ìyẹn olórí àwọn NNPC tuntun yẹ kó wá ṣé bí kì í sóhun ni òun ni àbóhùn ló sẹ̀ ni ṣé bí Mele Kyari ni ló ṣe tẹ́lẹ̀ òun abẹ́ Mele Kyari gbogbo kìíní ti ṣe ṣùgbọ́n kó wá má ṣe mú Mele Kyari kò jẹ́ kán mọ̀ 210 trillion ibo ló lọ tó wà important Nàìjíríà ibo ló lọ tó wà important ààrẹ Tinubu náà sì gbọ́ o ibo ló lè lọ tó wà important jù bẹ́ẹ̀ lọ ẹ fẹ́ make more money bẹ́ẹ̀ bá tún kó ṣé tán bá tún wáyé náà ti ń kọ́ that is Nigeria for you o a mọ̀ mú wa fún yín kẹ́ lè mọ̀ màá sì mọ̀ túṣu désàlẹ̀ kòkó gba àwọn òyìnbó rọ́tọ́ fi mọ́ tu àjẹtẹ́lẹ̀ a mọ̀ fọ́ sí wẹ́wẹ́ yóò yá kẹ́ lè mọ̀ kúlẹ̀kúlẹ̀ kẹ́ mọ́kàn yín kú o mo ti ẹ̀ mọ̀ pé kò sẹ́ni tó wà níbí tó fọkàn rẹ̀ sí pé Nàìjíríà kankan ó ṣe nǹkan kan mọ́. ó dá ìròyìn tí ó mọ̀ kàn náà ni ọ̀rọ̀ ti Akpabio wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí í ṣépè fún bọ̀dá Apáwo lẹ́yìn tó tún ju àwàdà burúkú kan sí wrong timing gbogbo àwàdà àti wrong timing ni wọ́n ní ó sọ wípé àwọn sínétọ̀ pàápàá jùlọ wọ́n ní àwọn máa ń sọ́fà lẹ́yìn ìgbà táwọn bá ti kúrò lórí oyè àwọn máa ń struggle ni àti jẹ àti mú máa ń le fáwọn náà ọmọ Nàìjíríà bá wọn fàṣẹ sí pé yóò lè mọ́ iná ni o wọ́n ní ìkànnù wọn ló ṣàìsàn tó ń wá ń padà wá tọrọ owó tó ń bẹ̀bẹ̀ owó financial support lọ́wọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ tó sì wà ń service ibẹ̀ ni Akpabio ti ráàyè sọ̀rọ̀ wípé sóhun ò sọ fún yín wípé táwọn bá ti kúrò lórí oyè àwọn ìrí owó àwọn ìrọwọ́ mú lọ ẹnu mo ní ẹ̀mọ́ bí tẹ́ ti ń joyè ìbò abájọ tí Amechi fi jáde tó ní òun broke ibi ń pa òun tí Wike sọ̀rọ̀ sí ẹ̀mọ́ tó máa kọ́ kì í ṣe pé kò sówó lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n gbogbo owó tí ń wọlé kò ráàyè wọlé mọ́ wọ́n broke lóòótọ́ ni ẹ sì mọ ààrẹ Tinubu gbogbo ibi tó ti ń jẹ pátápátá nù ìṣèjọba wọn á blọọkì ẹ ní ẹ sì mọ̀ pé àwọn politician tó bá ti ṣèjọba wọ́n máa ń fi àlàfo ibi tí owó pẹ́pẹ́pẹ́ tí ó ti mọ̀ tó wọlé fáwọn bóyá wọ́n fáwọn èèyàn wọn síbẹ̀ ẹ mọ̀ wọ́n máa síbẹ̀ dáadáa wọ́n brókì lóòótọ́ o ṣùgbọ́n kì í ṣe brókì pé kò sówó rárá o torí ìdí rate tówó ṣe ń pọ̀pù sínú ọwọ́ wọn tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀ mọ́ bújẹ́búdanú wọn pọ̀ owó burúkú ló ń gbọ́wọ́ wọn kọjá ṣùgbọ́n lọ́rọ̀ kan bọ̀dá Akpabio ganu sí máìkì ṣùgbọ́n kò bá àwọn ọmọ Nàìjíríà lé dáadáa á fẹsẹ̀ kan dọ́dọ̀ wọn sọ̀rọ̀ á gbọ̀bọ̀n ṣe sọ bẹ́ẹ̀ náà lánàá àyájá mi sí pé sẹ́mi ò gbọ́ níbi tí ó ti ń sọ̀rọ̀ sógúndogójì tó ní 1999 pé òun ò rò pé wọ́n ti bí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹgbẹ́ ẹ̀hún sáwàdà gidi lélẹ̀ àwàdà burúkú àwọn náà mọ̀ kán mọ̀ fi ara wọn pa ò àwọn ò fi wọn pa wẹ́ẹ́dẹ́ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àgbọ̀n tó sọ ká tó wá lọ sọ́dọ̀ Rufai Arise TV. To the discussion on the demise of distinguished Senator Khalid, and you pointed out your personal contribution during his illness. So for this, the Senate appreciates you. But you made a profound statement that out there, Nigerians think that senators, a lot of money is spent on National Assembly, that once you step out of the National Assembly, you are looking for money to even treat yourself, which shows the fallacy of all the insinuations and innuendos thrown at the legislators. So I think it was an eye-opener for a lot of people, because some people think that we come here to make money. They don't know that we come here to sacrifice for the growth of the nation so we can leave a better country for future generations. Thank you for that elucidation. mo bú sẹ́rìn mi ò lè rẹ́rìn o mo ń bọ̀ òkín tó gba Rufai láàyè ẹ jẹ́rìí ọmọ Nàìjíríà wọ́n ti ń kó gbàásgbòs fún lọ́tún lọ́sì lóòótọ́ a lè rí inú àwọn ẹ̀rí Rufai gan rẹ́rìn àtàwọn yòókù ẹ̀ a lè rí inú àwọn sẹ́nitọ̀ tó jẹ́ wípé bóyá floor member ni wọ́n fi wọ́n ṣe committee wọ́n fi wọ́n ṣe chairman wọ́n sínú committee kankan tó sì jẹ́ pé owó oṣù wọn náà nìkan náà ń gbà tó sì ń fi owó constituency wọn tó fi ń ṣe dáadáa tó jẹ́ wípé wọn kówó jẹ ṣùgbọ́n bóyá ẹyọ kan nù wọn àbí méjì ṣáá yóò lé díẹ̀ bóyá òun lẹ́ni tó kú tó ń bẹ̀bẹ̀ owó kiri ṣùgbọ́n sóyẹ kan wò ràn náà
àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ Akpabio wá fẹ́ lo opportunity yẹn láti fi get at àwọn ọmọ Nàìjíríà wípé sáàrí nǹkan wípé àwọn làwọn sacrifice. Ẹ gbọ́ sacrifice Akpabio dà. Ẹ kàn sọ bì kan tó ti sacrifice fún ọmọ Nàìjíríà l'Akpabio. Wọ́n láwọn ò kówó yín jẹ o. Wọ́n ní gbogbo fallacy innuendos tán sọ fún yín pé àwọn làwọn make owó jù. Wọ́n lè lọ tutù ẹ̀ dànù. Mo fẹ́ ga máìkì sí Rufai lẹ́nu báyìí jẹ́ àgbọ̀n tí Rufai la máa gbọ́rọ̀ ẹ̀. We're here. The poverty man. 160 million SUV is sacrifice. It's a very hard life. Sacrifice. I mean, what do we want others to say? Hard life. Yeah. Big fat salary. Was it not Senator's salary that Shehu Sani revealed that put him in trouble? Yes. Sacrifice. Right. What else should we say? You see, let me tell you what happens. Have you ever wondered why, when you check Nigeria's Gini coefficient, there looks like a level of stability in our Gini coefficient numbers? Because since we returned to democracy, political patriotism and political privileges and positions have increased, so they've mocked a lot more people in. A lot more Nigerians have gone into politics as a way for their livelihoods. Oji, I put it to you that if there's no money in politics, they will not go into it. They will not kill to get there. It is also plausible that when they leave power, they will get broke. You know why? Because they've set a lifestyle for themselves and they are unproductive people. There is no production going in their personal lives. And when you have money kept in the bank, you don't have more money coming into it. What do? You spend it all. But to say that they are not making money, I dare the people that say that they are sacrificing, I dare them to release how much they got in constituency projects. And if they are sacrificing so much, they should leave the Senate, offer to leave, so that poor, hungry Nigerians too can come and sacrifice. Àbí Rufai yọ̀dà fún sacrifice and I sacrifice kẹ́gbó wájọ mọ́ sacrifice yẹn lọ kojú bá náà lọ àwọn nìkan kọ́ náà mọ́ sacrifice kàn jẹ́ kọ́ ọmọ Nàìjíríà tẹ̀bí ń pa náà wá sacrifice ń bẹ̀ àwọn oní sacrifice sọnù àwọn onírọ́ ojoojúmọ́ náà ń sọdún ọdún rọ́ náà sì ń ṣe torí wọ́n máa parọ́ bí Yorùbá bá sọ̀rọ̀ wọn ló ti parọ́ ó ti parọ́ wọ́n ń parọ́ bí ẹni pẹran léyà ojoojúmọ́ lọ́dún rọ́ lọ́dọ̀ wọn ojoojúmọ́ náà ń fọ̀bẹ́ sí rọ́ lọ́rùn tán ń pa fún ọmọ Nàìjíríà ó fẹ́ sacrifice Ọlọ́run ó sì lo gbogbo wọn fún sacrifice náà ni. ó dá káàbọ̀ padà ìròyìn tó ní ó wọnú ara wọn ni tẹ́ bá ń gbọ́ ọlá yìí wọnú ọlá yìí wọnú ara wọn ni a sáà ń gba woro kan bọ́ sí woro from woro to woro ó ti di woro sí woro ní jẹ́bẹ̀ ibà ìròyìn náà ní ibà bí wọn lébẹ̀ báyìí nàná ibà sanwó lèmi náà ní ibà kanjú abẹ́ǹkò ibà ló tààràtààrà tọrọ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láwàárín ajẹ́nímú ní pẹ́kọ̀rọ̀ mọ̀jẹ̀ kan fi òmìnira rẹ mọ̀jẹ̀ kan fi yí ọ lóyìí o di òmìnira rẹ mú ṣinṣin gbogbo ọ̀nà gbogbo bó ṣe lè wà bí ṣe máa wà nù o bátẹ́gùn ṣe máa fẹ́ wà nù ṣùgbọ́n Ọlọ́run ó bá wa dàárín wọn rú láìpẹ́ láìgìnà gbogbo ẹni tó sọ̀rọ̀ jáàmù àtẹni tó sọ àtẹ̀ntàn kó wá dìlìvà rẹ̀ torí wọ́n ní bàbá aránmọ́ níṣẹ́ ẹrú ṣé wọ́n máa fi tọmọ jẹ ni under my boot kò fi tọmọ jẹ ṣùgbọ́n àwọn méjèèjì náà ìyá wọn àjàtúkàǹtà gbáàrin ní sàmì ṣàṣẹ ẹsẹ àmì àpàdé lọ́la lágbára Ọlọ́run á fi wọn pàwọ̀ ẹ̀dẹ́ ìṣẹ̀lẹ̀ ńlá kan ó ṣẹlẹ̀ tínú gbogbo wa ó dùn pé ìwọ Ọlọ́run àṣẹ báyìí ló ṣe rí àṣebi tó dúró dè wọ́n sí rè yóò ṣẹlẹ̀ o láṣẹ Ọlọ́run dùn bye bye and I love you. ìmọ̀ràn yín fàyà wà yá ti ń sọ fún mi pé kí n mọ́ gbàgbé o pé ṣé mo wá mọ́ bíbélì tí mi ò rán àwọn èèyàn létí mọ́ ara bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ bá tẹ love and life God bless you and I love you mo appreciate gbogbo love ten send sí mi o I love you so much thank you so much torí kéèyàn tó lè rí dídá nínú èèyàn ẹni tó náà dáa ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n rí àìdá nínú èèyàn àìdá wà lára tiwọn náà ni torí iná la fi ń ran náà iron sharpnet iron ń lọ̀rọ̀ èmi àti yín o ẹ̀yin bàbá mi tẹ́ ẹ sì ń rí iyì lára mi tẹ́ ẹ ń rí ọgbọ́n tèmi òmùgọ́dọ́gbọ́n ni òmùgọ́dọ́gbọ́n ó wọ Ọlọ́run ni ọgbọ́n ní ò gbọ́dọ̀ dòmùgọ̀ mọ́ lọ́wọ́ torí ẹ̀lẹ́mí náà ṣe ń fara yín tẹ́ ẹ sì ń sọ pé ìwọ boy tẹ́ ẹ adopt me I am your adopted son God bless you I see you tomorrow by God's grace.